Aláàfin ò lè bùtàn ó ní tàwọn bàbá mi bá wò ó sè. sẹ́yìn náà gbọ́ níbi tí àwọn mídíà tó ń gègé kúgè orúkọ mídíà tó gé wà ń bẹ́ ẹ wo bí tó ti bẹ̀rẹ̀ ẹja wá gbọ́ original video. ó bẹ̀ yẹn ó yẹ kí n jìnnà síbẹ̀ torí pé ọmọ aládìkún ni mí ọmọ Oòduà original ni mí èmi ní ìyá kan kì mí ní bí ń sìn orí mi wú ó ní ládé. sẹ́yìn náà ti wá gbọ́ ibi tó ti bẹ̀rẹ̀ gangan níbi tí a ti ń kẹrin mérò nítorí ibi tí èrò gidi bá wà àwọn ọmọ àlè náà wà ń bẹ́ o àwọn náà ń gègé kúgè kiri àwọn táwọn fẹ́ kí ọ̀rọ̀ tán lẹ̀ tán fẹ́ dájà alẹ́ ṣùgbọ́n nígbà tán gbé náà ọ̀rọ̀ fọ́gànà wọn gbé dọ́dọ̀ aláàfin náà ò yírí ẹ wò wọn kọ́nfàmù ẹ wọn wádìí ohun gbogbo dájú àwọn náà ń sáré bínú. ó dá ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ lónìí o nítorí wípé ọ̀pọ̀ àwọn èèyàn ló ti ń sọ̀rọ̀ ṣùgbọ́n ẹ mọ̀ bu ọba o ẹ lè sọ̀rọ̀ ṣùgbọ́n pé kẹ́ ẹ bú ọba ẹ jọ̀ọ́ ẹ mọ̀ bu ọba o gbogbo ohun tá a ti ń sọ náà tó dálé lórí ni wípé bàbá Sunday Igboho bu Aláàfin nítorí pọ́ ọmọ Ọ̀yọ́ náà ó ti ẹ̀ ń yà á lẹ́nu wípé nígbà tá Aláàfin ti débẹ̀ gan-an lẹ́yìn ìgbà tí bàbá Sunday Igboho tó jẹ́ pé bẹ́ẹ̀ náà kọ́kọ́ lọ wọn sọ nǹkan kan nípa Sunday Igboho àgbọ̀ nǹkan kan nípa iṣẹ́ ribiribi kan ti ẹ̀ kí wípé àwòkú sẹ́ńbẹ̀ ń wo látìgbà tán ti joyè ò sí lé lóòótọ́ ṣùgbọ́n àwọn rí iṣẹ́ tó ṣe wọ́n ròyìn iṣẹ́ takuntakun tó ṣe lọ́yọ̀ọ́ àti ẹ̀gbọ́n tí gangan kí ló wá dé tán sọ nǹkan kan wọn fẹ́ sọ gbọ́n nǹkan bàbá Sunday Igboho wá sọ̀rọ̀ nípa oríkì Aláàfin wa ń sáré bínú àwọn kan náà wá ní kí bàbá Sunday Igboho mọ̀ yọ̀rọ̀ sọ kán mọ́ sọ̀rọ̀ wọn kán mọ́ báwọn kan sọ̀rọ̀ irọ́ ẹ̀ bá wá fi kùkú àgbàdo kẹ́ ẹ fi di lẹ́nu ni ẹ mọ̀ bu Aláàfin o àní rin ọba kankan fi mọ́ torí eléyìí tí àárín fi lọ́jọ́ sí òun náà ni gbogbo wa láti lọ fẹnu gbolẹ̀ báyìí òòsà ń gbogbo wọn àtàláàfin àtọ́ ni ṣùgbọ́n àní jẹ́ kan sin wa mọ́kànnà wọ́n ń fọ̀rọ̀ ẹnu wa lé wa kiri rọ́nà sí pa bàbá wa Aláàfin ẹ pẹ́ lórí oyè afẹ́ràn yín gidi gan ni ṣùgbọ́n àti tí bàbá sí ọmọ sí bàbá bẹ́ẹ̀ bá ń sòótọ́ ọ̀rọ̀ fún wa ààyè wà àkó wà tá à ń mọ̀ sòótọ́ ọ̀rọ̀ fún yín. irú àkó náà sì rèé ẹjọ́ gbogbo àwọn tó bá ń gbé gbọ́ ìsọ yìí lákàtà yín lára ń di yín tí wọ́n fẹ́ rí sí èmi ò ní ká mọ̀ gbé gbọ́ ìsọ ìdọ́dọ̀ yín wọ́n nífẹ̀ẹ́ yín náà ni ṣùgbọ́n ẹ scrutinize irú ìfẹ́ tán ní sí yín ká má fi da nǹkan rú ẹni ká má fi ẹ̀rí sí. torí àyàn gbọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wọn wá ojú rere yín ni wọ́n fẹ́ kẹ́ ẹ fà wọn joyè bóyá kẹ́ ẹ sì sáré fi wọn joyè pàápàá bóyá nu wọn ó dùn sí wọn ni mọ́ gbégbèkúgbè kiri mọ́ ẹ jọ̀ọ́ bàbá wa ẹ mọ́ scrutinize gbogbo ìròyìn tó bá ń gbé dọ́dọ̀ yín kí wọ́n fi yín kọlu ọba míì. àlàáfíà aláfẹ́lẹ̀ Yorùbá mo sì mọ̀ pé àlàáfíà lẹ́yìn náà gbé dání ó sì wá jẹ́ the first time tẹ́kọ̀ọ́ sọ̀rọ̀ bàbá Sunday Igboho ládùúrú iṣẹ́ ribiribi tó ṣe ní Ọ̀yọ́ ó ń bu yín lẹ́kọ̀ọ́ sọ ṣùgbọ́n ti jáde wọn ti láwọn ò bu yín ṣùgbọ́n wọn láwọn kan sì ń ṣagídí wípé ó bú wọn ni ṣùgbọ́n tó bá sì wá jọ bí èbú náà ẹ dáríjì wá gbogbo wa pátápátá là ń bẹ̀ yín o bẹ́ẹ̀ náà ni a gbọ́ wípé ọba Olúgbọ́n bàbá wa dáadáa kádépẹ́ lórí tẹ́ẹ̀rán sí bàbá Sunday Igboho tẹ́ fi já wọ́n tàn mọ́ wípé sẹ́yìn ni wọ́n ń bú tí wọ́n sì ti tún tá a gbọ́ wípé wọ́n ti rán bàbá wa Olúgbọ́n sí yẹn padà wípé àkí sẹ́yìn ọba o wá ń jọ bẹ́ẹ̀ ni pé bàbá wa Olúgbọ́n ló advice bàbá Sunday Igboho wípé ó dà lẹ́yìn tó ti bẹ̀ wọ́n tán ní ìkọ̀kọ̀ tún wá lọ ṣe fídíò wọ́n nítorí nítorí àwọn kan tó ti ń jáde wípé fídíò yẹn ò necessary jàre ẹ fi Aláàfin lẹ̀ mọ́ ní ẹ mọ́ fà Aláàfin lẹ̀ torí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ìjàdé lórí dòwe ọ̀rọ̀ bájà ńlẹ̀ ni so ó necessary kí bàbá Sunday Igboho yanjú ẹ̀ kan ṣerú fídíò tán ṣe yẹn lẹ́yìn ìgbà tán wá ṣe bàbá wa rà láṣejù bàbá ṣe gbàùn látò sọ̀rọ̀. ó dá ilé mo fi kí n káàbọ̀ ohun ọ̀ràn tí kì í bẹ̀rẹ̀ ó kan lára gan ni sínú abala lérèfé ibi táwọn gbà yọjú lójú fèrèsé ibo la tún yọjú sí ẹjẹ́ àdọ́dọ̀ VDM ní ọ̀nà Auchi tó lóun ré kọjá lọ ibẹ̀ náà ti ń lé àwọn tó jẹ́ kidnapper àwọn tó jẹ́ agbésùmọ̀mí àwọn bandits tí wọ́n ti àtáàkì mọ́tò kan wọ́n sì ti yin èèyàn kan ń bọ̀n níbẹ̀ àti ẹ̀kọ́kọ́ rò pé fíìmù ni VDM ṣe ni asóòtọ́ ni tẹ́ ẹ bá rí gbogbo bọ́n ṣe fọ́n siren débẹ̀ tẹ́ ẹ bá rí èèyàn tán náà kó wọgbó wọ́n bá arákùnrin kan lẹ̀ Ọlọ́run ló ní òtí ìkú tán wọ́n rọ̀ sí ẹ̀ padà wọ́n fi mọ́tò lẹ́ńbẹ̀ padà sí hospital ní town aṣáàdúpẹ́ wọn ni ó ti normalize bẹ́ẹ̀ náà ni VDM ó wá ń fi ọ̀rọ̀ ránṣẹ́ ń pàrokò ránṣẹ́ sí olórí ogun Nàìjíríà àti olórí iléeṣẹ́ ọlọ́pàá àti gbogbo àwọn tó kàn láláṣẹ wípé ẹ bá rán àwọn èèyàn lọ by now àwọn èèyàn yóò tí ì lè rìn jìnnà ẹ̀wò ẹ̀ńtán yìí ń bọ̀ náà lẹ́wọ̀n lẹ́lẹ́wọ̀n pé àwọn tán wáá jí kó lọ àwọn ọmọ yunifásitì Auchi wà ń bẹ̀ wẹ̀ jẹ́ bó ṣe bò ó àwa blọọkì ẹ̀ ní o kámọ́ bá ṣe YouTube torí wọn ìrẹ́jẹ̀ ìṣojú àwọn ọlọ́pàá wọn ya lọ ọbẹ̀ vedakman náà ó dìde gbọ̀n ó ta pọ̀npọ̀n òun náà bọ̀n débẹ̀ o àṣẹ̀yìnwá àwọn èèyàn wá dúpẹ́ lọ́wọ́ rẹ̀ wá náà ní ká dúpẹ́ wípé ọmọ rẹ̀ ní ọ̀hún tí gbogbo celebrity bá ń lo platform wọn láti fi gbé nǹkan gidi ṣe báyìí ìbàdà Pella náà ganu sí máìkì ó fi ohun kíni ránṣẹ́ sí Very Dark Man ẹjẹ́ àgbọ̀ bíi Pella
bó ṣe dúpẹ́ lọ́wọ́ very dark man. Guy, very dark man, kudos, brother, I love you. Bro, you pursue kid. Where be say, guys, the day where I go, where do we go? Say na your own. Worry. Say worry la lo ni. Kubanachi Prince place. Guy, what is the name of that Kubanachi Prince state? Ekiti abi. Owerri. We are now going to the airport in the morning, guys. I swear to my God. Men's, us, we don't go front. So my manager did the other car. The consul say some people stop the car. They stop the car. Say they won't do anyhow. I swear to my God, but you know, say security follow the car. So they don't allow them do any. All of them, even one guy will get big chest. He among them, the guy they fear. You almost give for body. I swear to my God, when me talk say big chest people, nobody feel like that. The guy he fear. Ẹ wo ọ̀rọ̀ yìí ràn wọ ẹ̀yin aláṣẹ àròkùn ńlá lẹ́ ń pa ránṣẹ́ sí àwọn international body gbogbo àwọn tó fẹ́ kówó wá Nàìjíríà tẹ́ ń retí wọn wọ́n bá ríro eléyìí ọ̀rọ̀ ó sì tètè dé tí wọn yóò tètè dọ́dọ̀ wọn nítorí àwọn celebrity náà gahùn sí Mike báyìí ó ti ń kan àwọn náà mọ́kànmọ́kàn lóye kàn á sọ bẹ́ẹ̀ pé bó bá kan àwọn celebrity from celebrity yóò kan àwọn olówó from there yóò kan àwọn alágbára wọ́n tó wá mọ inú odó tán da ọ̀run láṣì. Ó dá ilé ní ọ̀hún àmúwá fò fẹ́rẹ́gẹ́dẹ́ dé ọ̀dọ̀ ìkànnú àwọn olówó Nàìjíríà bàbá Davido níbi tá a ti kófìrí fọ́nrán kan tí Davido tó ti ń kíra fún bàbá rẹ̀ tó yin bàbá rẹ̀ mẹ́sàn-án mẹ́wàá tó ń congratulate bàbá rẹ̀ wípé eléyìí lẹ́lẹ́kẹta o pé bàbá àwọn ti ra jẹ́ẹ̀tì míì mú ní apínkù oríire ṣé bísínẹ́sì lẹ́bí ń ṣe ní àbí fàájì ó gbọ́dọ̀ jẹ́ bísínẹ́sì akínkù oríire o torí wọ́n ní ẹ̀ ń bá balayọ̀yọ̀ òun náà yọ̀ jẹ́ẹ̀tì kẹta so easy ni anga àbí tán páàkì ẹ̀ sí lásán kò easy ẹja kó mẹ́ ẹja dọ́dọ̀ ọmọ kọ́pà yìí lára àwọn tí Agunlé chamber ìyẹn ẹ̀ka agbófinró tí gómìnà Anambra Soludo tó dálẹ̀ tí wọ́n ní wọ́n yà sọ mọ́ kọ́pà kan lára kọ́pà tí wàá sọ̀rọ̀ síta báyìí ẹja gbọ́ díẹ̀ nú ọ̀rọ̀ tó sọ kò fagún rárá. On that 23rd of July 2025 I was at my copper lodge with my co-coppers as you can see. So we started hearing knock on the door which we thought it was a neighbor's door because it was a 3-story building. It was not until the knock became persistent and more aggressive that when I decided to come out and check who was at the door. But even before I got to the door was kicked in. And on the other side of the door was a masked man, no uniform, no form of identity. He was covering his face. At first I was afraid because I thought it was an armed robber. It was not until he started urging us to come out from the room that everybody in the room should come outside. That was when I was like, all of us in this room are coppers. Even if you're on a raid or whatever, all of us in the room are coppers. My colleagues heard my voice outside and on that 23rd of July. Ẹ wo ibi tá a rí fídíò yẹn mọ́ nìyẹn gbogbo àlàyé tí wọ́n ti ṣe wípé àwọn ọmọ yóò mọ nǹkan kan wọ́n kàn fìyà jẹ wọ́n ni gbogbo ẹ̀ náà ni kọ́pà tó tuntun tó àwọn ọmọ òwúyá justice yóò wá ẹ tọ́jú àwọn ọmọbìnrin kẹ̀sì mọ́ gbèjà wọn o ẹ má jẹ́ kán já wọn o jíjà àyàn sí yóò lòdòdì kan Nàìjíríà báyìí ó dájá kó bẹ́ẹ̀ jáde Guinea níbi tá a ti ń gbọ́ tán sọ wípé president wọn ó kàn fẹ́ work out ó kàn fẹ́ gbafẹ́ bó sì máa gbatẹ́gùn láràárọ̀ òun rèé o. Mo ní páàkì wà ń bẹ̀ kó lọ fíìdì wà ń bẹ̀ tó ti ń gbá bọ́ọ̀lù kó lọ kórè exercise láàárọ̀ ẹ rí i pé ó wọ tracksuit náà ni ṣùgbọ́n ó kó àwọn agbófinró àwọn ẹlẹ́ṣọ́ ààbò ó kó wọn lẹ́yìn bí ẹni pé ogun dé mo ní àìṣe wọn nìyẹn láfíríkà ẹ lè ríro ẹ̀ ń bí odidi minister àbòdìdí prime minister yọmọ gun kẹ̀kẹ́ lọ lẹ́gbẹ̀ẹ́ yín báyìí ni ó mà ṣe o kí ni mo bá wọn lérò wá dúró ẹlẹ́ṣọ́ ààbò láàrin àwọn aráàlú tí ń ṣèjọba lé lórí ni o ní gbogbo security tó báyìí gbogbo wọn náà sì ń wọ́ tẹ̀léra wọn bí nǹkan ó bá ṣẹlẹ̀ gan-an ebe èèyàn kan ní ya fídíò látòkè sí ọ ọlọ́run jẹ́ káfíríkà gbọ́n. ẹ jẹ́ padà sí Nàìjíríà jàre àfẹsẹ̀ kan dé ọ̀dọ̀ àjọ NDLEA níbi tán ní ọwọ́ ti ba arábìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Mrs. Ifeoma Erienta Ezekwike wọn ò mọ́kọ rẹ̀ pé jàre wọn náà ká oògùn olóró funfun bíi ṣọ́ọ̀kì wọn ká mọ́ lọ́wọ́ wọn ní ó ń ṣe bí olóyún wọn lọ́mọ 50 ọdún ni wọ́n ní bí ṣe máa gbénu wọ́n ní 1.3 kilograms of coke àti cane ló gbé ẹbá ń sopọ̀ lọ́kàn yín wọ́n ní fake pregnancy ló fi ń ṣe agbódegbà àṣẹ rẹ̀ ṣùgbọ́n nígbà tí àwọn agbófinró tọwọ́ wọn tẹ̀ wọ́n ló bí ọmọ ó sumi dúdùn bíi tọ̀bọ̀ mo ló ga o. ṣùgbọ́n wọ́n ní wọ́n bá iṣẹ́ ìwádìí péréte tí wọ́n ṣe wọ́n ní widow ni o wọ́n ní ọkọ rẹ̀ ti kú wọ́n ní ó sì bímọ kan lẹ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n tẹ̀ wájú wọn lò ní adarí iléeṣẹ́ kan tí wọ́n ń pè ní Golden Star Creation wọ́n ní fashion outfit ní Àgọ́ Palace lẹ́kọ̀ọ́ lọ́kọ́ta o wọ́n ní ṣùgbọ́n jíbówú lọ́wọ́ ti bà á níbi tí ó ti prepare consignment ẹ̀ bí ìgbà tó fẹ́ gbẹ́rù lọ fún wọn ní park yẹn kán rè bá òun deliver ẹ̀ fún customer àwọn oníbàárà àwọn l'Àbújá wọ́n ní a follow up operation at her house in Àgọ́ Palace area
that led to the recovery of 200 grams of cutting agents used in the production of a strain of cocaine. In a statement, Ezekwesili claimed she inherited the criminal trade from her husband. Ọkọ rẹ̀ tó dolóògbé ló fi ṣẹ́ kọ́. Kọ́mọ jẹ́ pé bẹ́ẹ̀ lọ́kọ rẹ̀ gbà lọ òun náà wá ní kó mú níbi tí ọkọ ń parí iṣẹ́ sí. Ṣùgbọ́n ní báyìí oyún ti bàjẹ́ wọn lára o, ẹrù kò lóyún, oyún gidi lẹ́rù kò ní, oyún fẹ́ẹ̀kì ni, ẹrù ló dì bẹ́ẹ̀ ó gbẹ́rù sára ni, wọ́n ti bóyún jẹ́ mọ́ lára, ọwọ́ ti bá ní àjọ NDLEA, wọ́n ṣe fi ṣeré mọ́, ẹ ń bá fojú ànáwó kú wọn, ẹ bọ́ra yóò bọ ẹni tàn lásọ. Ẹ jẹ́ lọ jáwọ́ nínú ìwàkiwà gbogbo ẹ̀yin olówó òjijì tẹ́ ẹ fẹ́ lówó lọ́sọ̀kan òru kan àwọn tí ó mú wọn dúró dè yín. Ọ̀dà ẹja kò ń bẹ́ẹ̀ yóò bá bọ̀ wọ́n ní tó ń dun ní pọ̀ lọ́rọ̀ ẹni tó ń dun pásítọ̀ tí ń sọ̀rọ̀ yìí ó ní olórí ọ̀dọ́ àwọn ó ní ó dí owó àwọn já ó tún wá ní gut ó tún ní audacity ó tún wá kọ lẹ́tà ránṣẹ́ wípé òun ló ń jí owó yín o òun ó sì máa san òun ó máa dá padà díẹ̀díẹ̀ pé ẹ máa retí òun ẹ send account number sóun wọ́n lọ́n ló fi ṣe gàrẹ́tìrà òun. Update on the brother who ran away with the money meant for the youth hall. I am talking about the youth president. This morning, we received a message from him. In his message, he thanked the church for sponsoring his travel abroad. He said he prayed for a destiny helper, and God finally used the church to sponsor his travel. Can you imagine? He even told us not to panic about the money, that he would pay back with interest in 1 year. From the message we discovered, he traveled to Hungary. Yes, Hungary. Brethren, it was never God who used the church to sponsor that travel. No, he stole from the house of God. How can he run away with the money meant for the construction of the youth hall and still say it was God? Since he traveled to Hungary, this church will fast and pray for him to suffer immense hunger in that Hungary. Does it think we are all happy staying in this country? If I see opportunity, will I not travel to? Highest, I will continue my church on TikTok over there. He must be hungry in that country called Hungary until he returns to this country. And that is final. Morogo, he will be hungry until he returns to the country. Pé ṣé wọ́n rò pé òun tó ń jẹ́ pásọ̀ gan? Àti travel lọ òwú òun, pọ́ùn bá ráàyè rẹ̀, òun gan ti gbèjà ní ọgbọ́rú eléyìí rí o. Àsìkò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́, n ò ríró eléyìí rí ẹ̀ẹ́rìjìnà láìrábùkí ọ̀kẹ́rẹ́, ó gbowó já. Ní báyìí ẹ jẹ́ wá dọ́dọ̀ ìkànnà àwọn mínísítà ààrẹ Tinubu níbi tí ó ti ń ṣe ìlara Peter Obi wípé bó bá tiẹ̀ wà ń pín pẹ́sidó nílẹ̀ kan àwọn ọmọ Ìgbò ní táìmù tó bá kàn wọ́n wípé kò tí ì kan àwọn 2027 pa ààrẹ Tinubu ló kàn ṣùgbọ́n tó bá tiẹ̀ wá kan àwọn lẹ́yìn ààrẹ Tinubu pé ṣé Obi rò pé òun ló kàn ní òun ṣiṣẹ́ jù Obi lọ òun gangan lòun wà ní pòsíṣàn láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ rántí Umaya oní handle project Lagos to Abuja coastal line lọ́wọ́. Àwọn ọmọ Nàìjíríà wá ní bóyá owó burúkú kan ti dọ́wọ́ rẹ̀ ẹ gbọ́ ẹ mọ iye project tí ń ṣe ń bẹ̀rù ni owó burúkú ni mo ní àṣẹ wa ń fẹ̀sùn kàn ni ẹ jẹ́ á gbọ́ bó ṣe sọ. All the governors of Southeast are supporting, the President Bola Tinubu second term. I saw a man that was running his mouth, and the man was saying the only place that you have, 100% support, a man has his region intact is, in the Southeast, and he was talking of my brother P2B. If when the presidency will come to Southeast, I should be at the forefront because of my performance. And I've asked for debate. Anybody that feels otherwise, I created something out of this state. God used me to do it. And so we compare, governor to governor time and compare what we have done for Southeast. I beat my chest and said, listen, God has used me, President Bola has used me to better the loss of Southeast. You can tell me when else we had it this good. And so boldly we are saying that Southeast will support supporting president for 2027. And there is no governor in Southeast that is not supporting the president. And governors are in charge of their states. You see Anambra, you see Enugu, you see Ebonyi, you've seen all that the governor is doing. You see Abia, my cousin, you see Imo, our leader. So we are very confident that we write our history. And as you are here, my advice for our people, Igbos, is to re-engage. We can't get to presidency by sentiments. We have to re-engage, we have to support other regions, and at the time of God, nobody will stop it. It will come to us. And who knows, whether that time it will be the man standing by the other people. Amen, gbọ́ èmi wọn kàn ń ṣàtànú ara wọn lẹ̀ Ìgbò náà o. Ní báyìí ẹjẹ́ wá sáré dé ọ̀dọ̀ Lẹ́gẹ́mí àmì níbi tó náà tó ti gbéra rẹ̀ síta bí ọmọ ọjọ́ mẹ́jọ gbogbo ìbéèrè tán bí ní dáhùn ó finú yàrá rẹ̀ hàn ó sọ gbogbo kọ́nà ó sọ gbogbo ibi tó ń rìn sí ibi tó ń kówó sí ibi tó ń kó jewelries sí pápánbárì rẹ̀ ní iye tó wá ló ń kọ́ ilé yìí ó sì sọ ní 90% owó ní ó ní bóun ṣe súnmọ́ ọmọ Tinubu tó ó ní 10% àtọmọ Tinubu àtàwọn yòókù tí wọ́n lówó tí wọ́n nífọ̀n tán lè kánná tó súnmọ́ àwọn tó máa ń fún ní nǹkan ó ní 10% lówó wọn nínú owó òun ó ní ṣùgbọ́n nínú owó náà ló ń ti wá mú owó kọ́lé pé 500 million nílé òun wọ ti ẹjẹ́ àkọ́kọ́ gbọ́ bó ṣe sọ.
ká tó wá mẹ́nu lé n tó fa mokomoro látìgbà tó ti ṣe fídíò yìí. Surely Tinubu me my house worth over 400 over, let me say close to 500 million naira with the what is it called, furnitures. If I start mentioning the amount about this for you guys, you say wow, look at my room. I don't proud. We are normal person. We are just normal. You can record this and let them to know we are normal person. Don't worry. Asejulowo Seyi Tinubu, Asejulowo Davido, Asejulowo Wizkid. What God done for you, be contented. I'm contented. What is it called? Matchmaking I've done for me for my life. Yeah, it's all about matchmaking. What I have is all about matchmaking. It's not anybody. Don't get me wrong, okay? Don't get me wrong. It's about heart, okay? So don't worry. I just know people, but people appreciate me, what I can do. But me personally, out of all my money, 90% everything is mine. Other ones is people that support out there because they love me. So ó náà lẹ́tí gbọ́ yẹn o làwọn ọmọ Èkó àwọn Gen Z àwọn netizen àbí kílẹ̀ wọ́n pè wọ́n náà bá bẹ̀rẹ̀ sí pé ìjọba Èkó lé lórí wípé ó ti ẹ̀ da ilé rẹ̀ nìkan ló lówó ti close to 500 million o wípé ń tẹ́ ẹ ṣe fún Pella ẹ̀rẹ́ ṣe bẹ́ẹ̀ fóònù náà o pé kọ́lọ̀n tiẹ̀ mọ́ ń gbogbo wọn kán wá mọ́ sọ gbogbo iye tán ní lọ́wọ́ wípé ilé ẹ̀ nìkan ni o pé bẹ́ẹ̀ bá gba tax lórí àbí wọ́n gba tax lórí owó lé pé ibì kan ló sà ti rí 500 million naira iṣẹ́ orí ẹ̀rọ ayélujára ló náà ṣe bí Pella ṣe ń ṣe ó sì ní bẹ́ẹ̀ ló ń ti rí 90% ó ti jẹ́ kí iṣẹ́ rọrùn fún yín wọ́n ní ẹ sọ fún kórè download calculator táàrẹ Tinubu ìyẹn bàbá ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n ṣe launch lánàá wípé kán mọ̀ fi calculate iye tí wọ́n jẹ ìjọba wípé ẹ fà létí o fẹ́ gbọ́ wípé ẹ kọ lẹ́tà sóun náà o torí Pella lẹ kọ lẹ́tà sí tẹ́ ẹ ní kó wá san 36 million nígbà tó náà sọ iye tó ń hẹ́n òní ilé náà ti sọ tiẹ̀ báyìí o wọ́n ní kẹ́kọ̀ọ́ lẹ́tà sí kẹ́ẹ̀sì jẹ́ àgbọ́ ẹ mọ́ fi ṣe bòńkẹ́lẹ́ o wọ́n ní ṣe èyí Tinubu ò sì gbọ́dọ̀ bá sanwó ẹ̀ tó ti sọ pé nínú owó tó ní 10% àti àwọn yòókù ó kó ṣèyí Tinubu mọ́ àwọn yòókù ni ó ní 10% lówó wọn nínú owó òun 90% yòókù òun lòun ṣiṣẹ́ láàgùn fún nídìí èyí ẹ̀yin náà ẹjọ́ bẹ́ẹ̀ bá calculate tax ẹ̀ ẹ má bá calculate ẹ̀ lórí 100% o ẹ jẹ́ ó mọ lórí 90% kì í sì ṣe 500 million ní gbogbo owó tó ní owó tó fi kọ́lé àkànjá yín sí ni à ń ṣe atótónu rẹ̀ àmọ́ retí náà ọ̀sẹ̀ tí ń bọ̀ yìí afẹ́ mọye tó náà ó san gẹ́gẹ́ bí tax gbogbo wọn pátápátá kán mọ́ wá sórí ẹ̀rọ ayélujára kán wá mọ́ tú àṣírí ara wọn. tẹ́rí nǹkan tẹ́yìn ilé méjèèjì yìí ṣe ẹlẹ́dàálẹ́ tó wà láàrin ẹ̀ màbí kí ló ṣe fún yín ẹ ó bẹ́ẹ̀ mú sáàrin ẹ ga jùlọ ẹ ti ha báwo látẹ́gùn ṣe fẹ́ wọ̀ ẹ wo nǹkan tẹ́ ṣe fún ẹlẹ́dàálẹ́ yìí máa bí yín o ẹ̀yin náà wò ẹ wo nǹkan tẹ́ ṣe òun náà ìnilára ti fẹ́ palẹ̀ yẹn mọ́ bẹ́ẹ̀ gbọ́ kó lè sọ̀rọ̀. yàtí mo kàn káàánú wọ́n tó fẹ́ fi girlfriend ẹ lẹ́ni tó rò pé bóyá kì í sọmọ dáadáa kì í sọmọ rí tó ti rò pé bóyá lọ mú yàwó ní látúrì kọ́ dí àwa táwa ń bẹ̀ náà àwa náà látún pààrọ̀ aṣọ àwa náà lọ gà àwọn là ń change là ń lọ sí èyí tó bá wù wánú méjèèjì. mo wulẹ̀ fílẹ̀ ọlọ́ọ̀lọ́ba tí ń wo wèrè mọ́ tọ́jú rẹ̀ ọlọ́wọ́ lọ́ba tí ń sẹ̀dá lẹ́sàn rẹ̀ yóò san lẹ́sàn rẹ̀. àgbélébù rẹ̀ nìkan òde mú sísinsin. ọlọ́run yóò ṣàánú àwa náà ń bọ́rọ̀ ayé wa lọ́rẹ̀ látúrì kọ́dírì ni ọlọ́run tí ó ṣàánú èèyàn yóò ṣàánú àwa náà. wulẹ̀ mú tiẹ̀ dáadáa. Iṣẹ́ wa fúnlẹ̀ wa fún ilẹ̀ ìbí wa kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ni pé bá ṣe bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká jọlá. Ọmọ Oòduà irọ́ stanza 3 lákọ̀ọ́kọ́ ìṣọ̀kan àtòmìnira sọlédè lùkì ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ ká máa lépa ìtẹ̀síwájú fún ọ̀pọ̀ ire àtòhun tó dára. Kọ́lẹ̀ kan sí ìṣọ̀kan àtòmìnira ìbámọ̀ dáká ní ṣọ̀kan ò ní kẹjẹ ká máa lépa ìtẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ ìwọ ni èmi ni gbogbo wa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
mo kọ́ ní ti hymns fún yín fashion hymns nù mo kí n tẹ̀sán mo kí n tológun bó lójú ọjọ́ lọ́dọ̀ yín happy Sunday akúzi mi ò ní o ní èní ọjọ́ 24 nínú oṣù kẹjọ ọdún 2025 kẹ́rẹ́kẹ́rẹ́ yín bá tiẹ̀ lọ náà nu ọjọ́ mélòó ló kù bí ọ̀sẹ̀ kan tá a tún fi wọnú oṣù kẹsàn-án 2025 náà ti ń ká àṣà rẹ̀ ńlẹ́nu ẹ̀mí wọ́n sì bá lọ ọpẹ́ ni fún Elédùà lókè ọ̀run kì í ṣagbára wa o mímọ̀ ṣe wa kọ́ o kì í oògùn tá à ń lò o kì í ṣe exercise tá à ń ṣe o kì í ṣe jọ́ọ̀gì tá à ń jọ́ọ̀gì o kì í sàlámù ní jí wa o oore ọ̀fẹ́ àtàánú lọ́lọ́run jẹ́ ó dàpọ̀ mọ́ ìrìn àjò wa o lórí kan ní ayọ̀lá fi ń kọ́ tiẹ̀ mo kì í káàbọ̀ sínú ìdílé aláwẹ̀bá ròyìn náà ní ibà gbé wọn débẹ̀ ibà yànnà ìbí náà ní ibà sáré wọlé ibà kanjú abẹ́ ń kó ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo torí sàn láàrin ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀pẹ̀kọ̀rọ̀ èmi náà ní ibà kọ̀ǹfàmù èkó tó sẹ́ndì mọ̀ mo fi kọ̀ǹdíṣàn sí sẹ́ndì ìròyìn fògànà o ìròyìn tí ò bá ti yí ọ tó mojú ẹ̀ tó mọ̀rú ẹ̀ jọ kọ́nfàmù ẹ̀ kó tó sẹ́ndì ẹ̀ bó bá ṣe mistake sẹ́ndì ẹ̀ ibi tó ti lọ ṣe mistake sẹ́ndì ẹ̀ náà ni kó padà sí kó rè ṣe àtúnṣe mi náà ní ìbalẹ̀ jẹ́ lè balẹ̀ pọ̀tẹ́lì ọlọ́run ò gbé ìdílé aláyọ̀ kalẹ̀ láti máa fi bàyàn lórúkọ jẹ́ àwa ń pàkíyèsí ara wa sí ni bàbá rẹ̀ tí wọ́n ta ìdọ̀tí sí lára tí orúkọ rẹ̀ tí wọ́n fẹ́ bàjẹ́ tàbí tó jẹ́ pò náà ṣe nǹkan ìdọ̀tí á pe àkíyèsí rẹ̀ sí wípé wá ṣé wọ́n ló ṣe léyìí àwa yìí dájọ́ èèyàn bí o wọ́n á fẹ̀sùn kàn yàn á pè pé wọ́n ń bọ́ wí níbí nídìí èyí èèyàn sì mọ̀ rìn kórí mọ́ mi èèyàn ní àìsàn ọlọ́run bá a bá ṣe mistake àmọ́ padà wá jẹ́wọ́ ara wa pé a ṣe mistake ní tá a sọ yẹn o a sì kúnlẹ̀ pápápá kó tó di rántó ó dá o èmi náà ń pè ní ibà ọ̀páká ọkọ̀ àwọn òpèké ọkọ̀ àwọn sweet mama èmi náà ní ibà ọ̀pàpà parada yín àyà parada ó dọ̀gá rẹ̀ parada ó dà ìyá nínú abala comment section abala ẹ̀yin olólùfẹ́ wẹ̀. náà ní ibà ọ̀pàpà parada yín níbi tí àyà ti mọ́ parada tí mọ́ di ọ̀gá rẹ̀ náà parada àdà ìyá nínú abala ẹ̀yin olólùfẹ́ abala comment section èmi náà ni mò ń jẹ́ ibà gbé wọn débẹ̀ ibà rìn gínigíní tíngúmíà tíngúyò orúkọ pọ̀ oyè pọ̀ ibo láti wá joyè wa àwọn olólùfẹ́ wa ló fi wá joyè àti ìmọ̀ ọ̀dọ́ ọba tá a yà sí báyìí tá a ti rè validate oyè wa ó dá ilé tá a fi bẹ̀rẹ̀ lónìí tí a fi dam tútù wájú ká tó wọnú àkórí ìròyìn rárá gbogbo ilé ìtẹ́rí lábala lérèfé ó ti di àfìsẹ́yìn tègún fi sọ mo dúpẹ́ lọ́wọ́ èèyàn mi náà o torí bọ́lọ̀ ń bá ní òrínú rẹ̀ torí ònìkan ni arínú ròde olùmọ̀ràn ọkàn jẹ́ kí àwọn èèyàn náà rí ọwọ́ mi rè o mo fi ń dúpẹ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mo dúpẹ́ lọ́wọ́ yín fún àyè tẹ́ ń wá àti àyè tẹ́ ń filẹ̀ láti kọ ìmọ̀ràn ó ṣe kókó gan ìgbé wa débẹ̀ ẹ̀ ń fi ọgbọ́n kún ọgbọ́n wa ìwọ̀nba ọgbọ́n péréte tọ́lọ̀ ń fún wa ẹ̀yin lẹ̀ ń bá wa fẹ̀ lójú adúpẹ́ o gbogbo ẹ̀gọ́ tá a kó wá síbi ẹ ti fi ọgbọ́n yín ẹ ti fi gbọ́nù kó lára wa bí jàǹkárí wà bẹ́ẹ̀ èèyàn sì máa fi ìgbàlẹ̀ ẹ̀gbọ́n jàǹkárí ọwọ́ la wọ́n pè nígbà tá a wà ní lókè ọwọ́ la máa fi gbọ́n jàǹkárí ẹ ti gbọ́n gbogbo ẹ̀gọ́ kúrò lára wa àṣé òwe tó sọ wípé àgùntàn tó bá bá járìn yóò jẹ̀gbẹ́ ṣùgbọ́n ajá tó bá bá gùntàn rìn náà ń kọ́ ajá tí wá bá gùntàn ti ń rìn bẹ́ẹ̀ náà ni ajéwéko ọgbọ́n ní jẹ́bẹ̀ àwa ò jẹ̀gbẹ́ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ó dá o ẹ jẹ́ n kọ́kọ́ ṣe introduction mi máa dá lórí mọ́ mi kan ló send the voice note sí mi ṣé ń dáàkọ wọn ìfẹ́ kéèyàn dáàkọ wọn ṣùgbọ́n nínú comment section nígbà tí mo ti mọ́ dáàkọ wọn ó dáàkọ wọn náà ni mọ́ mi mo róhun wọ́n fún mi láwọn hint kan mo kàn jí bá voice note wọn náà ni mo bá gbọ́ náà bá ní mo béèrè ìbéèrè kan lánàá nípa bẹ́ẹ̀ náà ni ẹnu mi yọ gẹ̀rẹ̀ mo fẹ́ sọ pé àwọn ọmọ Oòduà wọ́n kúrò nílé wọ́n ní gbogbo wọn sá ni wọ́n náà sá kúrò nílé gẹ́gẹ́ bá a ṣe gbọ́ nù tàn ṣùgbọ́n wọ́n wá ní èmi wá sọ lánàá wípé àwọn ọmọ Ọ̀ọ̀ni wọ́n wá pàkíyèsí mi sí náà wá ní òótọ́ ní ìbéèrè tí mo sọ wípé ṣé mo mọ̀ pé irú ẹ̀ náà ní í ṣẹlẹ̀ sí wa àwọn ọmọ Yorùbá ní ìsìn gbogbo wa ti sá kúrò nílé wọ́n tún mú ọ̀rọ̀ já ọ̀rọ̀ ti Japan tán ni wọ́n dá ìlú kan lẹ̀ fún ọmọ Nàìjíríà ń bẹ oríṣiríṣi wọ́n ní lọ ṣe rìsáàchì àwọn bàbá mi kan náà já mi sí ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo wá fẹ́ sọ gangan lórí ọ̀rọ̀ tiwọn pé wọ́n ń sá kúrò nílé mo fẹ́ fẹ́ lójú gbogbo ọmọ Oòduà sákú òní fẹ́ Ọ̀ọ̀ni nìkan ló kù wọ́n wá ń fẹ̀sùn kan Ọ̀ọ̀ni wọ́n ní kì í ṣe ọmọ Ọ̀rànmíyàn wọ́n ní kì í sọ ọmọ Oòduà wọ́n ní kò bá wọn ṣe kinní kan wọ́n ní priest ni wọ́n la dífá ni wọ́n lòun gangan ni a lè mọ̀ pé ní spiritual mo ní àtàmọ́ nígbà tí gbogbo yín ti wá sá lọ tá a ló délé bí Ọ̀ọ̀ni náà bàbá yín sá lọ ńgbà náà ta ni yóò dilé mú ǹjẹ́ bọ́n ṣe gba Ìlọrin kọ́ náà ti ṣe gba Ifẹ̀ báyìí sẹ́ẹ̀mọ̀ rómọ̀ sọ pé èèyàn kan ló gba orí àpèrè bàbá yín sẹ́ẹ̀mọ̀ ríbì kan juwọ́ sí sẹ́ẹ̀mọ̀ rí èèyàn kan rí fi wípé kì í sára yín kì í sọba
ilẹ̀ kọ́kọ́ jọ òótọ́ náà sì ni Ṣàngó ní wọ́n ní lágbọ́pọ́n kọ́kọ́ pè lọ́ba ṣùgbọ́n síbẹ̀ náà respect is reciprocal. Mo ti sọ pé ìjà tó dùn jà ní ṣùgbọ́n ìjà tá a parí ni oníkálukú ó fi mọ ààyè rẹ̀ ní ká ní wọ́n ti gba Ifẹ̀ mọ́ ilẹ̀ Yorùbá lọ́wọ́ ǹjẹ́ àríbí máa pè ní orírun wa ǹjẹ́ àríbí máa sọ pé ibi tílẹ̀ ti fẹ̀ wá nìyẹn ọpẹ́lọpẹ́ Ọọ̀ni ẹ̀já máa dúpẹ́ ó yá máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ni. àwọn náà jẹ́ kán gbé adé àrè adé ìṣẹ̀ǹbáyé wọn bá ti gbé àwọn Fúlàní ò bá ti dá nǹkan lẹ̀ bó ṣe ń halẹ̀ gàràgàrà ńlọrin nàbà máa halẹ̀ ń fẹ́ ní ìsìn ṣẹ́wàá máa rí èèyàn sọ fún wípé ẹ jùlọ kánà ti gbé ibi tí gbogbo wá sì ti ṣẹ̀wá ní ẹ mọ́ káàtì ẹ̀ wá sọ wípé kò sí nǹkan kan tẹ́ ẹ sọ wípé Ifẹ̀ ní ibo ni gbogbo wa ti tó ta ti fẹ̀ wá èèyàn sáà mọ́ nílé bàbá àbí orírun èèyàn sì nìyẹn ilé bàbá rẹ̀ ló ti fẹ̀ wá. sọ nídìí èyí mọ̀mọ́ wa mọ́rọ́hún wọ́n wá ń pe àkíyèsí wa sí wípé bọ́n ọmọ ọ̀ràn mi àti sálọ ń fẹ̀ lọ́jọ́ sí òun náà rèé o àwọn ọmọ Yorùbá náà wọ́n bá ní àwọn wo ló wà lábúròdù jù apọ̀jù Ìgbò lọ àbí káláwà méjèèjì the same Haúsá nìkan àtàwọn Fúlàní tán ìsára wa tẹ́lẹ̀ àwọn ni àwọn ń wọlé àwa làwa ń jáde pé báwọn kan ò bá dilé mú tá a la fẹ́ dé bá ń lé ìjà agbára wo la fẹ́ ń jà torí ẹ̀ mo tún òṣùbà kùndùsì mi mo tún dì fún gbogbo àwọn tó wà ń lé ẹ̀jàjà òmìnira pẹ́ẹ́ tí ẹ̀ wà ń lé tẹ́ ẹ dilé mú ẹ mọ̀ wà àwòrán o ó dáa ń wò ní jẹ́ kọ́rọ̀ mi pọ̀ jù ní introduction ẹ já wọnú àkórí ìròyìn lọ níbi tá a mọ̀ dami tútù wájú tá a fi lè ráàyè tẹ̀lẹ̀ tútù torí ẹ ń bá dami gbóná náà wájú ilẹ̀ gbóná ni ó tẹ̀ o níbi tí a ti kọ́kọ́ mọ júwe ibi tá a ń lọ wájú ẹlẹ́ ò mọ́ lé wa àwa mọ ibi tá a ń lọ o. alákọ̀ọ́kọ́ níbi tá a ń lọ ìròyìn tòní ó sẹ́kọ́nà o alákọ̀ọ́kọ́ ń bẹ̀ lórí ọ̀rọ̀ DNA àwọn èèyàn ti ń pa láriwo látàrí ìwádìí táwọn èèyàn ń ṣe lẹ́nujọ́ mẹ́ta iṣẹ́ ti gbọ́ wọn lọ máa lè pọ̀ nígboro ayé mo ní tẹ́lẹ̀ nǹkan wọ́n ní láwọn tó tiẹ̀ wá ń ṣe DNA nìyẹn o àwọn kan ò wá sí rárá o wọ́n ló ń jọ bí ẹni wípé wọ́n máa pọ́n ní dandan kán ọmọ tó lè máa gba birth certificate ìwé ọjọ́ ìbí wọn pé kán pọ́n ní dandan ìkànnì àwọn lọ́ọ̀yà gbajúgbajà ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Déjì Adéyanjú lọ́ọ̀yà very dark man òun ló ń sọ̀rọ̀ yẹn àwọn èèyàn náà wàá wò wípé kí ló dé tó ń kí ló mú ọ sọ ibi tá a ti fẹ́ mọ̀ ṣàwáwí rẹ̀ ibẹ̀ làwọn ọ̀jọ̀gbọ́n náà ti yọ sí a gúlẹ̀ wọ́n ní ìdí rèé o wọ́n ní nínú ọkùnrin 4 tó wá ń ṣe DNA ní Nàìjíríà in every 4 men wọ́n ní ìkan nínú wọn lọ́ máa lè ní já sí 1/4 ìtumọ̀ náà ni pé bá a bá kó gbogbo ọkùnrin pọ̀ tó ṣe DNA ní gbogbo èèyàn kan ní ṣé o ní Nàìjíríà wọ́n ní 25% 1/4 ìdá mẹ́rin kan wọ́n ní 25% lọ́mọ àlè mú ni orí ọ̀rọ̀ tí Mohbad wọ́n ti yanjú ọ̀rọ̀ DNA èmi ò pè yàn kán lọ́mọ àlè wọn ò sì pè yàn lọ́mọ ọkọ DNA ló lè sọ the fear of DNA is the beginning of àmọ́ nbẹ a sọ púpọ̀ lọ́rọ̀ á tẹ àwọn ọ̀jọ̀gbọ́n náà sí pẹpẹ wọ́n ṣàlàyé fún wa. bàbá kò mbẹ tán á tún yà ń fẹ́ lọ́dọ̀ bàbá wa gan ló yà á fi ṣe àkọ́kọ́ àkọjá ìwé wa lọ́dọ̀ bàbá Sunday Igboho lánàá nígbà tá a mú ròyìn wọn wá fún yín ẹ rí i pé a sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ wọn rárá ẹ rí i pé a mú ọ̀rọ̀ tiwọn wá ọ̀rọ̀ ara Ọọ̀ni of Ifẹ̀ la mú wá ṣùgbọ́n lónìí a fẹ́ mú ọ̀rọ̀ tiwọn náà wá a fẹ́ jọ yànnà náà á sọ̀rọ̀ lé lórí ọ̀rọ̀ nǹkan kí ẹsẹ̀ ràgò ọ̀rọ̀ pọ̀ nbẹ à ń bọ̀ lónìí náà ni kò ní dọ́là tó mú ọba Ọọ̀ni of Ifẹ̀ ọba olórí adé gbogbo tó mú wọn sọ wípé a ti tú ọlẹ̀ ó ti rí bẹ́ẹ̀ náà ni o ẹgbà ọ̀run ti gbà o ẹgbà ayé náà gbà o ṣùgbọ́n àwa tún ń gbọ́ rumors à ń gbọ́ fìrìfìrì tán sọ wípé gbogbo ọ̀rọ̀ tí bàbá Sunday Igboho sọ náà lọ ń sọ lójú lẹ́sẹ̀ náà lọ ń fi ń ṣàbòsí wípé ó débẹ̀ ó lọ ń pe kinní kan lólórí alẹ́ ẹ ń bá débì wá sọ bẹ́ẹ̀ á làálí ẹ̀ torí èmi bí mo ṣe wà gan-an ó yẹ bẹ́ẹ̀ ṣe gbèsè ọba yín lẹ́yìn ní ìsìn lọ́yọ̀ọ́ ó yẹ kémi gan gbèsè Olúwo lẹ́yìn bẹ́ẹ̀ ni àwa ò kàn kì í ṣe kinní mi ò kàn ní gbèsè tí ò dá lẹ́yìn bẹ́ẹ̀ bá rí tí ò dá ẹ sọ ẹ já sọ̀rọ̀ gidi síbi tọ́rọ̀ wà bẹ́ẹ̀ bá rí tí ò dá ẹ sọ mo rí fọ́nrán bàbá wa Aláàfin àná bàbá ó tiẹ̀ jẹ́ pé bàbá
ojú iná lójú iná lẹ́nu ni Ṣàngó Olúkòso ni wọ́n ìgbàgbàkúgbà wọn ìgbà kínní ṣùgbọ́n wọ́n fi ìfẹ́ kún wọ́n rẹ́rìn bọ́n ti ẹ̀ rẹ́rìn wọ́n pààyàn lẹ́rìn bàbá náà yìí sábà rẹ́rìn ṣùgbọ́n wọ́n ilé ojú kúròkúrò náà wọ́n sì máa pa àwọn èèyàn rẹ ọ̀rọ̀ wọn bọ́n ṣe máa kì í ṣe pé máa lejú ṣùgbọ́n ẹ ti mọ̀ pé disciplinarian ni bàbá yàtọ̀ sí pọ́n jọba so ọ̀rọ̀ wọn rèé wọ́n máa àmú kan wá ń bẹ̀ tá a fi yí mọ́ra wọn kí ló dé òye ó le tó bẹ́ẹ̀ yẹn mọ̀ wá ẹ̀sùn sí Sunday Igboho lẹ́sẹ̀ o bí ó ṣe kú ònú gbogbo tí bí ó ṣe kú ònú àhámọ́ tí Nàìjíríà fi sọ́rùn rẹ̀ òun ní ń bá kiri o tó bá sì dé bó dọ́dọ̀ Aláàfin náà yóò kí Aláàfin bó ṣe ń kí Aláàfin ni yóò gbogbo àpọ́nlé tó tọ́ sí ọba yóò yíra níwájú Aláàfin ni so gbogbo ẹ̀yin onígbèkúgbè onísọkúsọ tẹ ọ̀bùnrin kó ọkọ ti ràn mọ́ tẹ ti ń wá kíní tẹ́lẹ̀ ara yín lẹ̀ ṣe ọlọ́mọ ọba ẹ mọ́ fọ̀rọ̀ Sunday Igboho ẹ mọ́ fi ṣe kíní ẹ mọ́ fi ṣàbòsí àfẹ́ rárá láàrin ìjà tí ń wá tó wá láyé láàrin àwọn báyìí ẹ mọ́ fi ṣàbòsí ọ̀tọ̀ ń tọ́lú ọ̀tọ̀ ní tọ́lú ọ̀tọ̀ ń tọ́lú ọ̀tọ̀ ń tọ́lú ó dá wá tó ní tó bá wá ń ti ń le ló lè dọ́dọ̀ àwọn ọba gbogbo àná la sì mọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa gan sọ àwọn ọmọ wa sọ pé kò ń gan kọ́ ló yẹ kó mọ̀ rè bá wọn so wọ́n tún rẹra wọn lẹ̀ wọ́n tún rè bá wọn ẹ tún wá fẹ́ mọ̀ wá ọ̀rọ̀ rẹ̀ ẹ fẹ́ mọ̀ fi ṣe kínní ẹ wò ó ẹ sọ́ra yín ẹ mọ̀ lọ bẹ̀rẹ̀ rárá ó kì í ọ̀ni ó kì í síbi tán kì í sí ni bó bá dọ́dọ̀ Aláàfin náà yóò kí Aláàfin síbi tán kí Aláàfin sí sálẹ̀ tún fi oríkì parọ́ sáà tún foríkì parọ́ ni gbà tí ìṣepọ́nsẹ́ bẹ̀rẹ̀ sí kí oríkì gbà tí ìṣe oríkì ìgbàlódé ẹja mi ń bẹ̀jàre àwùjọ ara wa o bàbá kò ń bẹ̀ tán àwọn àdé ọ̀dọ́ arákùnrin kan mo fẹ́ ká pẹ́ lórí ilé àti ẹ̀pẹ̀ ń bẹ̀ naturally bàbá yẹn tún kẹ̀kẹ́ ọ̀rọ̀ mo ní sólógun ni bàbá yìí ní bẹ́ẹ̀ bá rí bọ́ ṣe ń sọ̀rọ̀ ìgbà tí àwọn gangan ní gbogbo àṣírí bọ́ ṣe pa Àbàṣà bọ́ ṣe pa Yar'Adua bọ́ ṣe pa Abíọ́lá bẹ́ẹ̀ náà ń béèrè question bọ́ ṣe ń ju question sí wọn náà ń fi question dáhùn wípé káwa náà yẹ̀wò nínú gbogbo àwọn ológun tó ti ṣe ìjọba rí ní Nàìjíríà pé Àbàṣà nìkan bó ṣe kú ikú rẹ̀ wà mysterious tẹ́ńbà tó sì kú tán ó ṣe jóun nìkan náà làwọn gbọ́n nù ròyìn pé wọ́n recover owó Àbàṣà wọ́n recover owó Àbàṣà nílùú òyìnbó owó tàkàbà Àbàṣà kó lọ lóyìnbó ṣé Àbàṣà nìkan ló kówó lọ lóyìnbó ni mo ní good èmi náà ti máa béèrè question yẹn lọ́wọ́ ara mi ti pẹ́ mú ọ̀rá ara mi ò dán lóhùn ara mi ò dán lóhùn mo ti máa béèrè question pé Àbàṣà nìkan ló kówó jẹ ni ẹ mọ̀ jẹ́ àtànra wa ẹ mọ̀ jẹ́ àtànra kì í sí ìṣòro nìkan ló ti kú àwọn kan náà ti kú ó ròyìn bí wọ́n ṣe parí Yar'Adua ó ròyìn bí àwọn tó kéré ìlú òkèèrè yóò dá ká gbọ́ lẹ́nu bàbá ìfúnra wọn ọmọ Yorùbá ni wọ́n ló kọ wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn wọ́n sọ̀rọ̀ kan ṣe pa Abíọ́lá náà bí ìgbà tí mò ń wo fíìmù ni ó yàtọ̀ sí gbogbo eléyìí tá a máa gbọ́ tẹ́lẹ̀ pé Abíọ́lá gan mọ̀ bọ́n ṣe máa pa àwọn èèyàn láàrin àwọn ológun tẹ́lẹ̀ pé òun gan mọ̀ pé ṣùgbọ́n òun náà sì mọ ọ̀nà tí wọ́n fi pa wípé wọ́n máa fi pààyàn mo ní sólógun l'Abíọ́lá ní MKO ìsólógun wọ́n lọ́rẹ̀ẹ́ gbogbo wọn ni wọ́n mọnú ara wọn wọ́n ní ó dáa ṣé ká ga máìkì fún yín wọ́n ní bẹ́ẹ̀ ni àti kámẹ́rà wọ́n ní ṣe bí ìkan làwọn ti ń bọ̀ ó dáa délé bọ́ bàbá kó ń bẹ̀ tán á sáré dé Ìjẹ̀bú níbi tá a ti gbọ́ wọ́n ní àwọn ìdílé tí ọba kan ẹgbẹ́ yẹn ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ò mọ̀ ìdílé tó bá kàn o mi ò ní sọ tí mọ̀ ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ èmi fẹ́ fi béèrè question ni ẹ gbọ́ ṣé ìdílé Fúsẹ̀ngbúwà àbí Fúsẹ̀ngbúwà gbogbo ẹ bá ṣe ń fà mí lé ẹ dáríjì mi ṣáwọn ni ọba kan ni wọ́n ní gbogbo wọn ti wá ń kóra wọn jọ wọn láwọn kan tó ti bínú lọ tẹ́lẹ̀ tán ní àwọn ìsara wọn ní wọ́n ti ń kóra wọn jọ o lórí ọ̀rọ̀ ti Awùjalè mo ní ó dáa á fún yín lọ́pdéètì torí láti gbà tá a ti gbọ́ pé wọ́n ti yọ orúkọ bàbá Síkírù Adétọ̀nà tó wàjà láìpẹ́ yìí pé wọ́n ti yọ orúkọ fámìlì wọn Adéyẹmí kọ́ ni wọ́n ń jẹ́ yẹn ní fámìlì wọn wọ́n ti yọ wọn kúrò lára orúkọ àwọn tí ó mọ̀ ìjọba ní nílẹ̀ Ìjẹ̀bú táwọn èèyàn sì ní inú àwọn dùn sí àwọn kan ń bínú sí mo ní tó bá kàn wọ́n á mọ̀ àbí yóò sojú gbogbo wa bẹ́ẹ̀ náà ni wọ́n fi òté lélẹ̀ wọ́n ní àwọn dá lábàá nínú ẹbí àwọn tó fẹ́ tó bá kàn yín ni wípé ẹni tán fẹ́ fi jọba kó mọ́ ju 40 something years lọ kó mọ́ dàgbà ju bóyá bí 60
èjì yẹn tá a bá dénú àkójọpọ̀ ròyìn ṣá á ṣe láláyè ẹ̀rú ẹ̀yàn ọmọ Ìjẹ̀bú mo fẹ́ kẹ́ ẹ bá ń fi etí lélẹ̀ ń bẹ̀. tá a bá kó ń bẹ̀ tán á dé ọ̀dọ̀ àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan níbi tí wọ́n ti ń fi gbogbo ara kín òfin kan tí wọ́n fẹ́ gbé dìde àbádòfin lẹ́yìn wípé àwọn fọwọ́ sí àwọn fẹsẹ̀ sí àwọn fi gbogbo ara sí ṣagbátẹrù àwọn wà lẹ́yìn ẹ̀ pé ó di dandan kí wọ́n ṣe sẹ́ńsọ̀ kán sì ṣe kó kúnná dáadáa pé irọ́ pọ̀ nù sẹ́ńsọ̀ tá à ń lò pé bò náà ṣe máa fi estimation tán máa fi rúlọ̀ ọmọ Nàìjíríà pé ó lè dẹ̀ tó bá ń lo estimated sensor populated people tán bá ń fi ń ṣèjọba wípé irọ́ ìgbà téèyàn kàn kọ́ ilé sórí iyanrìn ni pé ìrì lásán lè wó ó lè bí wó pé kàn ṣe sẹ́ńsọ̀ wọ́n sì ti bẹ̀rẹ̀ rẹ̀ láyé ìgbà Buhari pé Buhari gan ti náwó nára débi tó lè ná dé pé àwọn òwà àmọ́dí táàrẹ Tinubu fi ń kọ̀yìn sí sẹ́ńsọ̀ kí ló dé gangan wọn láwọn ṣetán láti ṣagbátẹrù ẹ̀ mú lèmi náà fọwọ́ sí mu fẹsẹ̀ sí mu ti ń pariwo sẹ́ńsọ̀ yìí ti pẹ́ wọn náà fẹ́ kàn máa ṣe mandatorily ọdún mẹ́wàá tí ò sì ní í ṣe sẹ́ńsọ̀ ọ̀rọ̀ táwọn kò mọ̀ fi nǹkan bojú mo ní ó di dandan ó yẹ kàn ṣe ó necessary ẹ mọ́ fi n tó yẹ kẹ́ ẹ fi síwájú ẹ mọ́ fi sẹ́yìn ẹ mọ́ fi sáàrin iwájú lójúgun gbé bẹ́ẹ̀ bá ṣe ẹ lè kó gojá lórí election kankan à ń bọ̀ mẹ́ẹ̀ gbogbo ọ̀rọ̀ tán sọ àmùwà fún yín lónìí náà ni kò ní dọ̀la bàbá kò ń bẹ̀ tán á di ọ̀dọ̀ Ọ̀pẹ́bolo tóhun rẹ̀ ń gbọ̀n mo ní bóhun Ọ̀pẹ́bolo ṣe ń gbọ̀n tó bẹ́ẹ̀ náà ló ń ṣiṣẹ́ ribiribi o wọ́n ní àwọn dẹ́rẹ́bà ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ní bó ṣe fòpin sí agbèrò òun ní is he alright. wọ́n náà dẹ́rẹ́bà ọkọ̀ oníkórópin àwọn onímọ̀síìnì gbogbo wọn náà ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ní toró ti fi òpin sí agbèrò mo ní èmi náà yọ̀rọ̀ ìyẹn gbọ́ lọ́jọ́ sí àgbè ṣùgbọ́n mi ò kọ̀nfàmù ẹ̀ ẹgbọ́n ṣe lóòótọ́ ni wọ́n lóòótọ́ ni èmi náà ti rárín fọ́nrán ẹ̀ níbi tí wọ́n ti ń ṣe testimony náà dẹ́rẹ́bà pé láti ìgbà tí wọ́n ti sọ ẹrù wúwo kalẹ̀ ní orí àwọn léjìká àwọn inú àwọn ń dùn àwọn mówó délé àwọn ń dájọ́ gbogbo àjọ táwọn ń dá sínú kòtòkòtò tẹ́lẹ̀ lọ́wọ́ àwọn agbèrò mo ní sẹ́nu MC Olúọmọ ó sì dùn sí ṣé kò tí ì mọ̀ ni owó tí ń wọlé látẹ̀dó sí national ṣé kò tí ì mọ̀ kó ti dínkù ni wọ́n ti stop ẹ̀ ni àyà wa ń tọ́ mi ní ìjà ó ní kí n gba ààrẹ Tinubu náà yànjú mo láàrẹ Tinubu ìbò àbí kí n gba Sanwó-Olú yànjú ẹ̀ ó ní Sanwó-Olú pé kán lé gbogbo àwọn agbèrò náà kúrò ní Èkó mo ní Èkó fẹ́ empty nìyẹn nǹkan àlùmọ́ọ́nì tí Èkó ní nìyẹn wọ́n ní góòdù ẹ̀yin ará Èkó ẹ ti ń bínú ṣé ẹ̀ ń wá góòdù lẹ́kọ̀ọ́ ni ẹ̀ ń wá góòdù lẹ́kọ̀ọ́ mi ò tí ì gbọ́ o ẹ̀ ń wá àbí ẹ ti dictate epo rọ̀bì ń bẹ̀ ẹ wọ́n fi ti agbèrò ṣe tẹ́ ẹ bá gbọ́ iye tí agbèrò ń pa ṣé mo wá ń ṣe ní nǹkan àlùmọ́ọ́nì yìí ni nǹkan àlùmọ́ọ́nì yìí ni gbogbo yín làwọn pé Èkó lágbèrò wà mo rẹ́rìn jálẹ̀ àmọ́ bẹ́ẹ̀ àmọ́ àfisóṣeéṣe kan lé agbèrò lẹ́kọ̀ọ́ 6 and 7 mọ̀ ní ẹ̀ kí ni ìjọba fẹ́ fi win election n tó ń jẹ́ olódòdó gan nu àwọn tó wà lẹ́yìn ọ̀rọ̀ olódòdó tó olódòdó fi ń kénu ó dá o èmi ò pè yẹn kán lágbèrò ṣùgbọ́n ẹ mọ̀ pé wọ́n tó dá school àgbèrò gan lẹ̀ èmi náà wa ọ̀kadà rí n tán fojú wa rí ọ̀pọ̀pọ̀ já tíkẹ́ẹ̀tì láàárọ̀ tíkẹ́ẹ̀tì mẹ́tàlá máa já nígbà kan wọ́n ló ti wọ́n náà ń já tíkẹ́ẹ̀tì ń já ní ìsinmi gbọ́ wọ́n náà ń jó ní 1000 oní 2000 wọ́n ní ó ga o tíkẹ́ẹ̀tì ọ̀pọ̀lọpọ̀ tíkẹ́ẹ̀tì nígbà náà sì rèé àwọn agbèrò yẹn àwọn ọ̀gá wọn chapter by chapter wọ́n ti lọ print tíkẹ́ẹ̀tì ara wọn tí ò ní dọ́dọ̀ ìjọba abo ti dé lọ ẹ̀. ó rà ní rí báyìí lọ́nà àwọn àkórí ìròyìn wa ní pápá àpọ̀ ẹja bọ́ọ̀dì sínú abala tí ó mọ̀ tẹ̀lé abala sánáwọlé ẹ lè pè ní news flash ẹ lè pè ní flash news ẹ lè pè ní abala àfipàkà àti ṣètàn yáwa hannah nsu ẹkú ọjọ́ bí ó yá ìyá wa grace olùsòtọ́ gbogbo ẹ̀mọ̀ mọ́ ẹ̀yìn bàbá mi pátápátá ó yá ẹja wa ìyá fọ́tò wa ìyá bàbá wa òkè ńlá adédọ̀tún ògbúrò yín o bẹ́ẹ̀ bá ń wo fíìmù wa ẹ máa bá akọ kọ́mẹ́ǹtì gbogbo àwọn tá a gbúrò náà gbogbo ẹ̀ tá a rí kọ́mẹ́ǹtì kì í ṣẹ̀bi wa o nítorí ẹ̀ mo sì sọ bẹ́ẹ̀ bá akọ kọ́mẹ́ǹtì léèbù ẹ bá fẹ́ lo àwọn láńgúèjì kan tó le kókó bí ojú ẹja bí bóyá ẹ fẹ́ sọ wípé èèyàn kan kú àbá pa èèyàn kan àbí ẹ̀jẹ̀ ẹ fẹ́ dárúkọ ẹ̀jẹ̀ ẹ mọ́ kọ́ léèbù YouTube ó blọ́ọ̀kì ẹ̀ ni o tó bá sì ti blọ́ọ̀kì mẹ́sẹ̀jì ńlẹ̀ kan ṣoṣo báyìí yóò mọ fìtà ẹ̀ ni
gbogbo mẹ́sẹ̀jì tó bá ń wá lẹ́yìn ẹ̀ yóò mọ̀ fìtà ẹ̀ ní bẹ́ẹ̀ bá fẹ́ pé èèyàn kan ní òmùgọ̀ ẹ mọ̀ sọ léèbò ó dà pé a mọ̀ tẹnumọ́ ìdánilẹ́kọ̀ọ́ lórí mẹ́sẹ̀jì ìsìn ọ̀pọ̀ yẹn ló ń fi ẹ̀sùn kàn mí pé mi ò ka mẹ́sẹ̀jì àwọn kì í ṣèmi ò ìwọ̀n bá ti ń bá rí mo máa ń wá mẹ́sẹ̀jì kiri ni ó ń bá sì ti wá títí tó bá ti ń gba táìmù wọ́n yà kó ń díẹ̀ ìwọ̀n bá ti ń bá ti tọ́wọ́ mi bá tètè tẹ̀ àti àwọn tí máa tètè kọ mẹ́sẹ̀jì tá a bá ti ju fídíò ẹ̀yin tẹ́ ẹ bá ń kọ mẹ́sẹ̀jì ní àárọ̀ tó bá jẹ́ pé àárọ̀ ní Nigerian time tó jẹ́ pé ó ti bọ́ sí àárọ̀ alẹ́ la máa ju fídíò tó bá ti bọ́ sáàárọ̀ àwọn tó bá kọ́kọ́ kọ mẹ́sẹ̀jì láàmú o torí ẹ̀ bó ṣe jẹ́nu kì í ṣe pé bóyá à ń sa àwọn ojú ṣe mẹ́sẹ̀jì o ó dẹ̀ yára jẹ́ àyà picture wa nínú abala ilé gbogbo alájọ show nínú picture ó yá ẹ jẹ́ àyà picture wa ẹ ṣe Mushin olóòṣà ìyá wa Grace olùsòtò ẹ̀ líìdì wa wọ́n ní a ṣe Mushin káwẹ̀yẹ ọ̀dà àti wẹ̀yẹ ká ṣe olóòṣà sínú wọ́n ní ká ṣe cheese ó ti yí ayíjú ẹ̀ tí a sáré sí pàkà ẹ fàágùn díẹ̀ àfi pàkà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fọ́tò ayọ̀ wa ní alákọ̀ọ́kọ́ nú abala ti Sánáwọlé ẹ jẹ́ àlọ́ tààràtààrà amúfọ́nrán kan wá ìròyìn kan wá fún yín lọ́jọ́ sí lórí àwọn tán pa ní mọ́sálásí tá a ní àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ò tó yẹ àwọn tán pa ń ṣọ́ọ̀ṣì lọ́wọ́ update ó ti kọjá ayé àwọn tán pa ń ṣọ́ọ̀ṣì lọ́wọ́ lọ́jọ́ sí ní 2022 kan 40 people náà pa ní Ọ̀wọ̀ ṣùgbọ́n báyìí as at àkótẹ́ ń gbọ́ ìròyìn ó ti di 50 tán òpó èèyàn tán rí ní mọ́sálásí ní Katsina 50 náà ti pa báyìí ẹ bá ń tẹ́sí lágbẹ́rẹ́ já gbọ́ lẹ́nu ẹni tó fún wa ń ròyìn pápápá àròjọ mùsùlùkùn. Like I said, these people of Ngomantau, actually they are brave people, and we have to stand by them, by those who are, who have survived the attack. I got to understand that from the people around, that what led to the attack was actually the villagers intercepted bandits some days before, when they attacked a village called Ronseng, where they abducted some women. And on getting the information, because the bandits must pass through the area, they lay ambush on them and killed some of them and set free the captives. So, and because of that, they came back. So you can see the bravery of the people. However, they were caught unawares. And one thing is that, again, I must sympathize with the state government, commiserate with the governor and the good people of Katsina State, because I know that he's doing his own best to ensure the safety of the people in the state. Let me give you the chronology of his activities in terms of security. I know right from the period when he was campaigning for the governorship election in the state. And so one would wonder what exactly led to the security backup not being available, because other reports we got is that there's no police presence there, there's no military presence, and that these communities are almost left to themselves. Yeah, thank you. The bandits are also as intelligent as our security are, because they always monitor and they pay for intelligence, because they have informants. They always attack when people are vulnerable. When they attack when least expected. About the security presence, I'm not aware of that, but with regard to the vigilante, the state community watch co, their number is not enough to patrol everywhere in the state, and I think in each local government there is a number of them, and the Molempashi local government is also a local government that is quite a bit large for the number of the co to actually monitor successfully. So I don't think it is a lapse from the community watch co or a lapse from the security agencies, but as we always know that your attacker will always find a suitable time for him or her to attack you. Ohun tí Ọgbẹ́ni gbìyànjú àti sọ náà ni wípé ẹni tó ń sọ̀yàn ó gbọ́ ju ẹni tó ń sọ lọ, nítorí yóò mọ̀ sọ ìrìn ẹsẹ̀ àwọn èèyàn táwọn èèyàn yẹn ò sì mọ̀ wípé èèyàn kan ń sọ wọn, nítorí ọ̀pọ̀lọpọ̀ ìgbàsẹ̀ rámọ̀ bandit yẹn náà fẹ́ gbégbèsẹ̀ àwọn tó fẹ́ dìfẹ́ǹdì àwọn aráàlú yẹn wọ́n mọ̀ sọ àwọn tó fẹ́ gbégbèsẹ̀ tán fẹ́ àtáàkì ni, so ẹni tó fẹ́ àtáàkì ló mọ̀ date ló mọ̀ time ló mọ̀ gbà tó ń fẹ́ fi àtáàkì ń ṣe. I am familiar with the trend a bit. It is something that the military would have probably responded within 15-20 minutes if they get the alert, and so also the police from Malabak and Kala, from Molempashi, and even from nearby
outposts. But whether they got the information that an attack was being carried out is what I don't really know, and what we need to inquire. If there is, assuming that Nigeria is a country whereby commission of inquiries are instituted whenever there is kind of attacks, then the truth will be uncovered. But for now, I don't want to jump to the conclusion that the security agencies deserted them completely. Well, that's what the villagers are saying, and some of them are saying that they have had to in the past even get into peace deals with some of these bandits to protect themselves because they are not sure that either the federal or state security agencies could actually be helpful to them. ṣùgbọ́n wọ́n wá bí arákùnrin wípé ṣébọ̀ náà gbọ́ tí CDS ìyẹn Chief of Defence Staff tó sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wípé kí àwọn ọmọ Nàìjíríà kán mọ́ defend ara wọn ṣùgbọ́n kán mọ́ gbé àdá kán mọ́ gbé ọkọ̀ kán mọ́ gbé ìbọn kán rè mọ́ kọ́ taekwondo kán rè mọ́ kọ́ ẹ̀ṣẹ́ kán rè mọ́ kọ́ passenger wrestling wípé kí ló rí sí ọ̀rọ̀ yìí ṣé tán bá fi eléyìí kún ní Katsina pé bóyá wọ́n lè mọ́ bára wọn ní kòríta tán bára wọn yìí. To prepare for self-defense in the midst of people who are coming with such huge armaments. You know, this is a legal issue, asking people, and I think that's why probably the Chief of Defence Staff has to track his steps, even if he has said that. Because he knows better that there is what we call prohibited firearms. Nobody is allowed by law to bear muzzle-loading guns. I think rifles, pistols, and so on. It is legal, and that the only weapon that private people can have license to have is these pump actions and so on, and they cannot match the power of AK-47. Unfortunately, criminals are having field day. They have the arms. The law applies to them, but unfortunately, because they're not being apprehended and then brought to court, there's no enforcement on that side. One thing I think Nigeria should do as a country, actually temporarily we can legalize people having those prohibited firearms. So they should be taken off from the prohibited list. So that if I buy AK-47 and I'm seen with it, police will not harass me. As it is now, you are trying to defend yourself. If police will find you with AK-47, they'll go after you, but they will not be able to go after them. Yeah, but the fear also is that people may use it for robbery. No, but the issue that I agree, but in most cases now, you don't even hear about armed robbery now. It is kidnapping everywhere in Nigeria, and there's no harm in people. And that's one of the debate in the United States, that it allows people to be armed because it used to have this kind of issues, and without this kind of arrangement, people will be defenseless. Again, I think the whole security architecture of Nigeria has to be rejected. I think we have. And what do you mean by that? Very quickly that we should learn again. I would say learn from history. I'm today a baby like a teacher. Let's visit countries like Niger Republic, all these francophone. Niger Republic, its own security arrangement is super. We used to have this before, but unfortunately now we are having serious issues. Nobody will dispute that we have porous borders. By what we are taught, security should be concentric, informed, meaning that give priority to your borders. ó láti gbọ́ yẹn ó ní ká mójútó ẹnubodè kòjúbà náà lọ o torí ẹnubodè làwọn aráàbí ìtàn gbà wọlé bógiri ò bá sì lanu aláǹgbá kankan ò lè ra ìwọ́bẹ̀. ṣáà náà ti wá rí báyìí wọ́n ń fìṣẹ̀lẹ̀ láabi wọ́n fi ń ka scores kò ní kàn yín kò ní kémi náà ó pẹ́ ta ti gbàdúrà yìí nàìjíríà ò ní happen sí yín kò ní happen sí mi náà negatively. ó dá ẹlẹ́ẹ̀kejì ń bẹ́ẹ̀ ẹjẹ́ adé ọ̀dọ̀ bàbá wa Olúbàdàn tuntun bàbá wa Ládọjà làwọn èèyàn kan bá ní ṣé mo ti rí ṣé mo wá rí bàbá wa yìí wọn ti ìdórí àpèrè gan wọn ti ń gbà àwọn Haúsá lálejò mo ní ẹjẹ́ lọ sinmi Agbájá Nàìjíríà sí ní Nàìjíríà ń jẹ́ inú Nàìjíríà ní Ìbàdàn wà iná tó máa pàṣẹ tán máa gbé fún wọn Nàìjíríà náà máa kọ síbẹ̀. wọ́n ní kí ni mo ní tí mo mean náà ni wípé ẹni sùúrù wọ́n ní ó dìgbà tí èkú dàbá tẹ ọmọ lọ́wọ́ kó tó béèrè irú ikú tó pa bàbá rẹ̀ ẹ lè expect anybody bẹ́ẹ̀ ọmọ Yorùbá kan ọmọ Yorùbá nation jẹ́ ń fi Yorùbá nation sí ọmọ Yorùbá nation kan bá wà ní ìsìn tó bá kàn tẹ́ ẹ sì ti mọ̀ dáadáa tí ń sọ̀rọ̀ wípé ọmọ Yorùbá nation ni bó bá rè ìjọba nínú Nàìjíríà lẹ́ni tá à ń sọ̀rọ̀ yìí Nàìjíríà ló máa ní loyalty sí ṣùgbọ́n ní ó mọ̀ nínú ọkàn rẹ̀ ẹni tó ń fẹ́ bá lọ kó lé wọn bàbá Ládọjà ò lé wọn padà ń ta gbangba wọn lé wọn padà ẹ jẹ́ kó yẹ kíní ìmọ̀ iye wa o ẹ mọ̀ jà mọ́ gbé òfegè fúnra wa o bá a bá ń sunkún àwọn ríran o bá a bá ń wómìnira Nàìjíríà sí Nàìjíríà ń jẹ́ Yorùbá inú Nàìjíríà la sì wá gbogbo àwọn stéètì tó jẹ́ ti Yorùbá inú ọba tí bàbá wa kíní lọ bá lánàá Nàìjíríà wọ́n sì ń bólódó dẹ wọléwọ̀de inú Nàìjíríà ní o so nídìí èyí
ó dìgbà tá a bá tẹ́kùdà yẹn bá tẹ̀ wá lọ́wọ́ pátápátá torí ẹ̀ mo ṣe máa ń sọ nǹkan kan fún ẹ mọ́ jẹ́ àjájá fọ́jú àtolójú kan ẹ ń fọ́jú méjèèjì àtolójú kan tó ń bára wọn jà ta ni òun olójú kan ni òun olójú kan ni òun ni o ká yá mú ká define ìjà wa ká sì mọ̀ bá a ṣe jà àmọ́ jà àjájá tá a tún padà wá mọ́ tún mọ́ bẹ̀bẹ̀ táàmù ọbẹ̀ èèyàn kan mọ́ torí ariwo tèmi mọ́ pariwo so nídìí èyí concentration wa lórí Sunday Igboho ló wà báyìí ó ti fi ẹ̀mí ara rẹ̀ lẹ̀ ó ti gbìyànjú á dúpẹ́ pé ẹ̀mí rẹ̀ ò bá lọ ṣùgbọ́n ó fi ẹ̀mí rẹ̀ lẹ̀ fi jìjà ẹ̀ bẹ́ẹ̀ ṣe fẹ̀mí rẹ̀ lẹ́nu ó fẹ̀mí rẹ̀ lẹ̀ jìjà ẹ̀ àṣà dúpẹ́ pé ẹ̀mí rẹ̀ ò bá lọ so ẹ jẹ́ agbárùkù tì báyìí ẹ mọ̀ jà tún fa wàhálà lẹ́sẹ̀ táìmù ìkọ́ náà ń bú ọba kankan táìmù ìkọ́ àwọn ọba méjì náà ń jà ẹ̀fọn àwọn èèyàn yanjú ọ̀rọ̀ ara wọn ṣùgbọ́n táìmù ìkọ́ lórí ọ̀rọ̀ lórí n tó bá ní í ṣe pẹ̀lú Sunday Igboho kò yẹ ká rí ọmọ Yorùbá nation kankan báyìí tí ọmọ ọba bú ọba wọn bá bú a ká ṣe pa àti gbọ́ nítorí ìrọ̀rùn igi ní ìrọ̀rùn ẹyẹ o ìrọ̀rùn igi ní ìrọ̀rùn ẹyẹ o bọ́kàn Sunday Igboho bá balẹ̀ dáadáa tó gba ẹ̀tọ́ rẹ̀ ẹ̀rù pò yìí sì ni kàn gbẹ́sẹ̀ lé nǹkan téèyàn fi ń jọkùnrin kìí ṣe ti ìsàlẹ̀ mú sọ lówó lọ́lá ní influence káwọn kan tó wá wọn bú wípé ẹ ń tọrọ jẹ lórí abẹ́ẹ̀gbọ́ ọ̀rọ̀ kò bá kúngbẹ̀ tán máa ń sọ ọ́ sí àná pé ẹ ń gbowó kiri ń ṣe gbogbo ìyẹn Sunday Igboho náà ẹni tí ò mọ̀ ní fi ní ṣeré so nídìí èyí ẹ jọ̀ọ́ ẹ mọ̀ jẹ́ àbọ̀n búyàn kankan ẹ já wá dọ́dọ̀ bàbá Ládọjà wọ́n wẹ́kọ̀mù àwọn Haúsá wọ́n wẹ́kọ̀mù wọn náà nù diplomacy náà fi ń ṣèjọba ó dìgbà tí èkú dàbá tẹ ọmọ lọ́wọ́ tán kó tó béèrè ikú tó para bá rẹ o ó dá ẹ bá ń tẹ̀sí ilé agbẹ́ ẹjẹ́ àwò bó ṣe lọ pápá ní pẹ́ńbẹ̀. àwọn Haúsá nìyí o àwọn Sabo Central Mosque Sabo Ìbàdàn. ó rẹ káàbọ̀ padà ẹjẹ́ wá dé ilé ìwòsàn kan tó ń pè ní ilé ìwòsàn jẹ̀kúrẹ́dí mọ́ mi kan ní wọ́n sọ láńgbèjì wọn ní ilé ìwòsàn jẹ̀kúrẹ́dí wọ́n ló pọ̀ Nàìjíríà báyìí wọ́n ní kẹ́ ẹ sọ́ra yín o wọ́n ní àìlówó lọ́wọ́ mi ń pé kẹ́ ẹ mọ́ yajúlé kiri o kẹ́ ẹ mọ́ relé ìwòsàn tí wọ́n ti sẹ̀mí yín légbodò wọ́n ní sẹ̀mí wa légbodò wọ́n ní àwọn tí ò lówó lọ́wọ́ ló máa ń patronize wọn yàtọ̀ sí àwọn agbẹ̀bí tó ti wà kí hospital tó wà láyé ìgbà yẹn wọ́n ní àwọn kùrúǹtù wọ́n ní wọ́n ti ń take advantage of the system tí ò work ní Nàìjíríà ilé ìwòsàn ni wọ́n ń pè ṣùgbọ́n ilé ikú lèmi kà sí o ẹ wá wo ibi tí arábìnrin yìí tó ti ń rọ̀nù ilé ìwòsàn pẹ̀lú baby factory wọ́n bá ọmọ ìkókó 4 nínú ṣọ́ọ̀bù tó ń pè ní ọ́fíìsì tó ń pè ní ilé ìwòsàn ṣùgbọ́n kò lè tọ́ka ibi tí àwọn òbí àwọn ọmọ ìkókó 4 wà ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹja wò bó ṣe lọ Delta ló ti ṣẹlẹ̀. First of all, you can see that this is a health facility, Blessed Gifted Clinic and a hospital that is not registered. It is not registered, and not that it's not registered. The person who is running the place, the lady in question here, is not even a health worker. She's a biochemist, and she has been running this, treating people, taking deliveries, having surgeries in this place. Good to note is that there's no doctor even working there. So most of the things that she does it on her own. When she was arrested yesterday, they saw her bleeding a patient, trying to bleed a patient for maybe for transfusion to another patient to sell the blood. When they got there yesterday, they saw babies, little babies, less than 3-4 months, about 4 of them. She could not account for the parents of these children. She couldn't account for the parents. So the information gathered around actually pointed out that she is running also a baby factory in this facility. ó dá ẹ káàbọ̀ padà sẹ́yìn náà ti rí odidi ọmọ òkókó 4 kò lè tọ́ka síbi tí ìyá wọn wà à ń bọ̀ lórí ọ̀rọ̀ ti DNA o ọmọ gbogbo ọmọ àlètẹ rí yẹn kì í ṣe pé bóyá ìyá wọn rè é ṣàṣìmọ́ṣe ń ta o ọ̀pọ̀lọpọ̀ wọn ṣe pàṣípààrọ̀ ọmọ lọ́wọ́ tí ò mọ̀ ni o tó fi dàgbà à ń bọ̀ ńbẹ̀ tọmọ fi ń ṣìwà wò yóò bá sì lọ wọ́n bọ̀ wọ́n ní
ilé tó ń tòrò lọ́wọ́ ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà ara fọ́nrán tẹ́ ẹ wò yìí ìmọ̀ àwọn èèyàn ń ta ọmọ wọ́n ń jí ọmọ gbé. Ó dá ẹja wá kúrò mẹ́ ẹja wá lọ sí Ẹdó. Ìròyìn kan tá a fi léde nínú àkórí ìròyìn inú abala Sanwó-Olé láti kà lórí Ọ̀pẹ́bolo níbi tá a ti gbọ́ tán sọ wípé àwọn dẹ́rẹ́bà ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀ bó ṣe ń fòpin sí iṣẹ́ agbèrò. Wọ́n ní inú àwọn dùn, àwọn mówó lọ́ọ́lé, àwọn ń rọ́wọ́ yọ nínú ẹgbẹ́. Mo ní sí Ọ̀pẹ́bolo tòun rẹ̀ ń gbọ̀n náà. Wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n nínú àwọn dùn kóhun rẹ̀ gbọ̀n gbọ̀ngbọ̀n kó mọ̀ bọ́n. Mo ló dáa bẹ́ẹ̀. Lórí ọ̀rọ̀ àwọn ajínigbé àti àwọn cultist, àwọn ẹlẹ́mìí òkùnkùn, àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn mo ló ń ṣe ribiribi náà bí ṣe ń wọlé wọn ní lé wọn kúrò ní ìgboro ayé amúkanwá fún yín lánàá. Ṣùgbọ́n wọ́n wá ní eléyìí báyìí wọ́n ní àwọn fẹ́ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé ká ga máìkì sàn lẹ́nu. Mo ní ó yá ẹ bá ń fi kámẹ́rà tí ẹja gbọ́rọ̀ lẹ́nu wọn. The whole driver in Edo State, they are very happy at one time because during that Agbero, in short, we hear them. The whole driver hear them at one time point now. This ticket of a thing every day 1,006 of which driver can never save 500 naira. Look at our vehicles are old. Roads are very bad, but we still pay our revenues. But they add problem to us, so we are very happy. We are praising Ogbeni. If they can follow it up with what they just started now, we will be very happy with the drivers. Now we don't work. We come here and we be here since 5 o'clock so we can go to Lotto Tree. Just imagine that. But today is just only one tree. I'm praying make this rain for it's only one tree. Ó ga o, èyí tó ti ẹ̀yà mi lẹ́nu jù ní bàbá tó ní mọ́tò àwọn ti gbó. Mo wojú bàbá náà mọ̀ lẹ́yìn náà ti gbó. Mọ́tò yín nìkan kọ́ ló gbó. Àbí yóò ṣeé ṣe kó jẹ́ pé mọ́tò tó gbó ló gbó bàbá náà. Wọ́n fi ìrọ̀lẹ́ ọjọ́ ayé wọn wọ́n fi ń ọ́zù, àwọn kan sì ń kó èrè wọn. Wọ́n ń pera wọn ní agbèrò nìkan kọ́, wọ́n ń gba owó ọwọ́ àwọn tó lówó. Àwọn náà ń kéré wọn. We have transport monitoring units under this office. We may not be loud and noisy, but we are doing our work quietly without any problem. So that's what we are doing. This office is interfacing with various parks. Ensure there is peace in the various parks. Ensure that there is orderliness in drivers carrying out their daily activities. Pending when what we are putting on ground in terms of revenue collection is fully activated. Ó náà lẹ ti gbọ́ yẹn o. Ìbéèrè táyà ń bi mí lẹ́ẹ̀kan pé sí agbèrò náà lè kú lẹ́kùn mo ní that's the only treasure Èkó ní ẹ̀ yàtọ̀ sí ó mọye tax tàgbèrò ń san lẹ́kọ̀ọ́ ni agbèrò ní ń ṣèjọba. Ó dá àwọn ẹja kó ń bẹ́ẹ̀ mọ̀jà sí àwọn ará Èkó nítorí Èkó arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ agbèrò lè kó lẹ́kọ̀ọ́ ẹ fọ̀gẹ́ẹ̀tì ẹ̀ ṣé ká jiyàn rẹ̀ á pẹ̀ lórí ìròyìn o. Agbèrò lẹ́kọ̀ọ́ ilẹ̀ ń sọ yìí. Ó dá ẹjẹ́ wá fẹ́lẹ́ ikún níbi tá a ti ń gbọ́ ìròyìn láti South Africa ní bó tẹ̀ jẹ́ wípé tó jẹ́ president of economic ní wọn ló wà Nàìjíríà. Ó wá bá gómìnà Sanwó-Olú lálejò. Òun náà máa ń sọ̀rọ̀ báyìí ẹ̀ mọ̀ dáadáa yìí máa ń ṣalátakò Trump. Ṣùgbọ́n ẹjẹ́ àkọ́kọ́ mú láti bí pẹlẹbẹ níbi tá a ti gbọ́ tí àwọn ọmọ Nàìjíríà tó wà ń bẹ̀ pàápàá jùlọ àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tí wọ́n ti ń fẹjọ́ sun aráyé wípé ìyà máa ń jẹ ọmọ Nàìjíríà ní South Africa. Ìkànnù wọn ló mọ̀ wá sí Nàìjíríà yìí. Ẹgẹ́ bá sọ̀rọ̀ dáadáa kó gbọ́ níbi tí wọ́n ti ń gbọ́ wípé wọ́n láwọn ọmọ Nàìjíríà ń kú lọ́hùn o nítorí wípé àwọn hospital South Africa wọ́n ní wọ́n gbọ́ ọmọ Nàìjíríà láàyè mọ́ kán lò sọ hospital wọn. Àwa náà sì ti gbéròyìn yìí. Ó dà bí ara èèyàn ò bá wá dá kí ni wọ́n fẹ́ kó ti ṣe sí ibo náà fẹ́ kó sá lọ. Lóòótọ́ àwọn kọ́ ni wọ́n ń pa wọ́n fúnra wọn báyìí. Xenophobia wò lélẹ̀ ọgbọ́n ọ̀nà míì náà tún gbà láti gbé xenophobia kojú àwọn ọmọ Nàìjíríà. Bí téèyàn bá sì ti wà ẹ bá àwọn South Africa náà wà ní Nàìjíríà sáà ní kán wọ́n di hospital wa hospital mélòó láti yẹ ní àwọn tó lọ hospital gan wọ́n lọ ìlú èbó ni wọ́n bẹ̀rù ẹ̀mí wọn. Ṣùgbọ́n sọ wá dáa bẹ́ẹ̀ àwọn ò sáàfòtẹ́lẹ̀ èèyàn àfi àgbébá ń lé wọn lórí àwọ̀gilé ibi tó ń rìn sí wọ́n rìn bó ṣe wù wọ́n fàlàfolò iléeṣẹ́ wọn náà wà ní Nàìjíríà. Wọ́n láwọn Nàìjíríà ń kú o torí wọ́n rí ètò ìlera wọn ní opportunity láti lọ hospital wọn. Ṣùgbọ́n ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu ẹni tó bá Sanwó-Olú lálejò ká sì gbọ́ lẹ́nu Sanwó-Olú náà. Bóyá àìjá tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ bóyá yóò rántí sọ fún bóyá wọ́n sì gbé sí Sanwó-Olú létí torí àwọn ọmọ Èkó náà wà ní South Africa.
to withdraw African resources in France. There will not be a country called France because they produce nothing. So they're reliant on us. So we thought it's important just to come and greet and show respect. It's something that is quite commendable, when you speak truth to power, when you can challenge, authority and, have a clear vision of what should be right and what you believe is right. And I am also a strong Pan-Africanist. I believe that, the solution of Africa is within Africans. We should not fold our arms and believe that some people is going to help us. We need to help ourselves. If we want to end one-way migration, where Nigerians are forced to leave home in search of opportunity in South Africa, we must integrate our economies. Young Nigerian engineers should be able to work in Johannesburg, Gaborone, Windhoek, Harare, Cairo, and Accra, not as foreigners, but as Africans contributing to Africa. South African entrepreneurs should be able to set up in Lagos without suspicion, but with support as partner in the shared future. We must harmonize trade policies, align visa regimes, and build continental infrastructure that connects our people. We actually do not need a visa. We don't need a visa between South Africa and Nigeria in the same way we don't need a visa for our people to travel in their own continent. We are one. Both South Africa and Nigeria know the pain of colonialism. Both have faced internal divisions. Both have enjoyed the pressures of global imperialism that seeks to divide and exploit and control us. Both know that the only path forward is Pan-African solidarity. We must reject the illusion that our salvation will come from Washington, London, Brussels, or Beijing. Our salvation lies here in Lagos and Johannesburg, in Abuja and Pretoria, in the hands of Africans who refuse to be divided. Together, Nigeria and South Africa can lead African continent free trade area not as a paper agreement, but as a living reality that changes the lives of ordinary people. Together, we can demand fair trade, protect our industries, and invest in education, technology, innovation. Together, we can prove that Africa is not a begging bowl, but a continent of giants. We must prove to the whole world that we are not xenophobic, we love one another. Black people are not loved in Africa and are not loved outside Africa. We have a duty to love ourselves and show the whole world on how it must treat us. We cannot treat each other badly and expect other people to treat us much better. Ó dá wà ní ìdíjú báyìí lọ́nà àwọn abala sánáwọlé wa pápápá ẹ jẹ́ introduce àyá ní iye sọ bẹ́ẹ̀ mọ́ ó dáa mọ́ ọ̀bọ̀ ambassador àyá ẹ jẹ́ ń pe àyá wọlé ó náà mọ̀ ń bí ẹni mo wó ó dáa àyá ó yá pápápá jáde wá gbé àwọn èèyàn wá débẹ̀ wọ́n fà kó sòfò ń ráàyè wẹ̀ dẹ̀. Mo kí gbogbo èèyàn olólùfẹ́ káàbọ̀ sínú abala yín abala èèyàn olólùfẹ́ wa abala comment section ìyá wa Josephine Aláwìyé wọn ní ayọ̀ mi kún fún ìgbésẹ̀ Ọọ̀ni Ilé-Ifẹ̀ Ìgbòho ṣá àfipáká Mushin olóòṣà from London mọ́ mi ọ̀dà fún mi ẹ̀yin náà sí àfipáká ń bẹ̀ hàn mo rí yín. Bẹ́ẹ̀ náà ni at Captain Mike Adesanya wọ́n ní Obi, may I know what I have done wrong that makes my comment not to be read again about 3 times my message refused to be read. N ò rí ní o ẹ ṣàgbọ́ ogun tí mò ń pariwo lé YouTube lórí láti bí ọ̀sẹ̀ kan báyìí kọ́mẹ̀ntì ẹ̀ bá ti rí mi ò rí tàbí kó jẹ́ wípé kọ́mẹ̀ntì ti kún bóyá time tẹ́ kọ́ irú eléyìí ní ìsìn ó pẹ́ díẹ̀ kẹ́ tó kọ́ ṣùgbọ́n ẹni lọ́ọ̀kì àwọn tí kọ́kọ́ mọ́ kọ́mẹ̀ntì làwọn fún ní priority o ẹ má bínú. Ìyàwó Adọ́lápọ̀ Ikins ó ní happy weekend Obi ẹ kú ètò báwo ni ojú ọjọ́ lọ́dọ̀ yín ire o Dolly from Dallas Texas ire wọ́n tẹ pieces ìwà tẹ́ ẹ bá wo time tó kọ comment ẹ rí pé 6 hours ago ni báwa mi captain 2 hours ago bó wà tí mo fi mú comment sí time tí mò ń ka ni o kì í ṣe time tẹ́yìn ń wo ìròyìn yìí o time tí mò ń kà sí 2 hours ago lẹ́yìn sẹ́ kọ comment ẹ wà wọn ní 6 hours ẹ mọ̀ bínú bá ṣe mọ̀ jù síra wọn nù ẹ̀sùn ọlọ́jọ́ mẹ́ta tẹ́ sọ YouTube ni kì í tiẹ̀ ṣe mi rárá. Bẹ́ẹ̀ náà ni at Andrew Tóyìnbó bá mi ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ takuntakun kí Olódùmarè jẹ́ kí àwọn ọba wọ̀nyí lè pa ẹnu pọ̀ lórí ọ̀rọ̀ CSI fún rere o kí orílẹ̀-èdè Yorùbá lè tètè bọ́ sí kudos to you and àyà wọn fi nǹkan paránṣẹ́ sí àbá mi mo gbé kundus fẹ́yìn náà at bá mi Jeremiah Ọbaníṣọlá wọn ní ibà gbé wọn débẹ̀ mo gbá ti fìlà yìí o inú ẹ̀ yóò máa dùn ní ọjọ́ gbogbo àti àyà ọ̀rẹ́ mi àtàtà much love bro bá mi mo bá burúburú o yóò dáa fún ẹ ní ríbànújẹ́ o wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. At Abolanle Ogundọlá mọ́ mi Mama Dollar wọ́n ní Obi Iba Sanwó-Olé you look good with your outfit happy Saturday to you Aya and the whole family Oòduà no going back
from Mama Dollar wọ́n tẹ love rẹpẹtẹ sí a ẹ ṣé mọ́ mi ọ̀dà fún yín. Wọ́n mi fún mi lọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bá gbé wọn débẹ̀ inú mi dùn lọ́pọ̀lọpọ̀ fún CSI akí gbogbo àwọn ọlọ́jọ́ ìbí kò sí ọgbọ́n tá a lè dá tá a lè fi táyé lọ́rùn love you ẹ kí àyàwó àyà náà ń gbọ́ òun náà ló ń lọ́ọ̀bù yín. At Kemo Blonsky orúkọ yìí wọ́n bá ń lẹ́rù Blonsky tó bá téèyàn wá Blonsky ó blunt kọ́hún bẹ́ẹ̀ náà ni wọ́n ní ìsúnmọ́ni là ń mọ ìṣe ẹni mo gbé òṣùbà fún kábíyèsí ọba Ọ̀jájá ẹsẹ̀ tẹ̀dáríjìn àjìjàgbara wa Sunday Adéyẹmọ Ìgbòho ẹsẹ̀ púpọ̀ sáà kábíyèsí o ṣé bàbá rí ibi ta ọmọ rẹ̀ sí ni bó ṣe rí náà nù àbẹ́ẹ̀ rí bó ṣe rí ṣùgbọ́n owó bó ṣe wá ṣẹlẹ̀ náà kọjàjà jọ̀ kán gbé ìgbésẹ̀ o bẹ́ẹ̀ ni ẹja tí ọ̀dọ̀ bọ́mọ tí mo sọ o kán gbé ìgbésẹ̀ ni o bẹ́ẹ̀ ni ẹja lọ́dọ̀ Adétọ́nà Àìná wọn ni ó Bobby a kú ètò mọ̀lẹ́bí aláyọ̀ yìí o Ọlọ́run á wà pẹ̀lú yín ọkùnrin ni mí o nígbà tí àwọn ọba wa kọ̀ láti ṣe ẹ̀tọ́ tí CSI bá síde fún àtúnṣe kò burú ẹ bá mi kí àyàwó Oòduà Nation náà wọ́n tẹ lọ́ọ̀fù sí a mọ́ mi Adétọ́lá Àìná wọn lóbìnrin làwọn ẹ̀wọ̀n bínú wọn gbé fúnra bẹ́ẹ̀ náà ni at Bọ́lájókòó Edwin wọ́n ní adúpẹ́ lọ́wọ́ yín fún ìròyìn tí ẹ̀ ń sọ fún wa o ó tiẹ̀ jẹ́ ká mọ bí ó ṣe ń lọ káàkiri àgbáyé Oòduà Nation going back wọ́n tẹ lọ́ọ̀bù sí a. mọ́ mi Ọlọ́run ló lọ pé àìdúpẹ́ ara ẹni àwọn oníròyìn mọ̀pọ̀ káàkiri orí ẹ̀rọ ayélujára ẹ̀yin náà sì fààyè lẹ̀ ẹ̀ ń débì yóò dáa fún yín bẹ́ẹ̀ náà ni bàámi Adétáyọ̀ Adégẹyìn wọ́n ní ó bí mo gbé Kúndùsì fún olóyè Ìgbòho ọmọ ọgbọ́n kò ní kú mọ́ nínú àmì àdúpẹ́ fún Olódùmarè fún ìtúsílẹ̀ olóyè Ìgbòho wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá from Newark New Jersey USA ń fa kálẹ̀mí ní Ìgbòho sani kò síbi tí mi ò ní rìn dé wọ́n mọ̀ rìn fa wọ́n lọ wájú ọ́fíìsì DSS gan ó tọ́ ni torí bí bàbá ẹni bí bàbá ẹni bá ti ní kò sí pírọ́blẹ́mù mọ́ ká wá wò bóyá ó tọ́ ni o kàn fi tẹ́sítì máìkì bó ṣe rí nù bẹ́ẹ̀ ni ẹjẹ́ adé ọ̀dọ̀ ọmọ mi Comfort Fámúrewá wọn ní Ọ̀gbẹ́ni Bobby fìlà èyí tún gbẹ̀yẹkẹ pẹ̀lú ìròyìn gbáǹkọ́gbì akú àfojúbà bàbá wa Sunday Ìgbòho ní Ilé Ifẹ̀ o in fact kọ́mẹ̀ntì yín gan ó gbẹdẹmukẹ́ ọ̀tẹ̀lọ́ọ̀bù sí a. mi Mama Dollar wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Japan Nàìjíríà ìbẹ̀rẹ̀ ìmúnisìn Nàìjíríà ìfura o a mú wọn lẹ́rú ó máa lẹ́yìn o wọ́n tẹ lọ́ọ̀ sí a from Mama Dollar. ó jẹ́ ìrántí eré kan tá a mọ́ wò gbà náà abúlé mú wọn lẹ́rú. mọ́ mi abiyaki ṣe mọ́ ìwọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kalẹ̀ o mọ́ mi ẹ̀kalẹ̀ wọ́n ní ibà jẹ́ kárí bọ́ àkọ́kọ́ mo láìkí fìlà rẹ yìí o ọ̀gẹ́ fìlà kí orí ẹlẹ́gàn fọ́ àbí ó ti kúrò lọ́gẹ̀gẹ̀lẹ̀ mo wá Chief CSI yọ̀ tí ó bá jẹ́ báwọn ní kábíyèsí wí o bẹ́ẹ̀ ni ohun tí ọba bá wí làṣẹ tẹ̀lé ìgbà ìlàwà mọ̀ bóyá wọn kó iyán ọba kéré ní Aso Rock gbogbo wa láòṣẹ́gun ọ̀tá tí a sì rẹ́yìn odi o àmì àṣẹ mọ́ mi ọ̀dà fún bẹ́ẹ̀ náà ni àti Tóyìn Adéoyè mọ́ mi dáadáa platinum member wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tí a ibà ògẹ́fìlà tí ń relé ọ̀gẹ́gẹ̀lẹ̀ abẹ́ẹ̀rí lápapàdé ara wa lẹ́sẹ̀ ògbèjì wọ́n tẹ ẹ̀rìn sí àwọn búsẹ̀rìn wọ́n ní ibà ganu sí fayọ̀ kọ́ tiẹ̀ wọ́n tún fi sísọ́ọ̀sì sí mọ́ mi fọ́ ni ibà rìpọ̀tẹ́lì àlẹ́jẹ́lì ibà kéde ìròyìn fún gbogbo Yorùbá Nation káfàtà Yorùbá Nation going back thanks wọ́n tẹ lọ́ọ̀fù sí a ẹ bá mi kí àyà náà gbọ́ ó tiẹ̀ ti ń fa lọ́ọ̀fù mọ́ mi lọ́wọ́ pé kí n bò mú tóun. at Akínsọ̀wọ̀n mọ́túndé bẹ́ẹ̀ ni ọmọ Akínsọ̀wọ̀n o wọ́n ní ẹ káalẹ́ OG Ọ̀gbẹ́ni Bobby mo rò pé ká pe orúkọ orílẹ̀-èdè wa ní yóhùn ìyẹn Yorùbá Oòduà Nation Ọlọ́run yóò mú wa délẹ̀ ìlérí àmín sẹ́ẹ̀rí gbogbo orúkọ tó bá wù yẹn pé èyí tó bá wù ń kálukú kò pé kásá ti dìbò ká ti kúrò ní oko ẹrú ká délẹ̀ ìlérí ìyẹn gangan ni kókó. ṣùgbọ́n kásá ṣe ní ṣe wípé orúkọ táwa tó ní kálukú bá ń mú kò ní dá division lẹ̀ láàrin wa gbogbo a nídìí ara wa àtọ̀yọ́ àtifẹ̀ àtèkìtì gbogbo wa pátápátá la nídìí ara wa Ìwó gan a ní ìdí ara wa wọ́n wò tí gbogbo àwọn tí bá ń ṣe bíi kínní. at Rachel Elúwọlé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tí a ẹ̀ka alẹ́ ọmọ mi
bá mi ẹ kalẹ̀ o méjèèjì ẹ kú iṣẹ́ takuntakun kò ní rẹ̀yìn àmì o fìlà yín yìí ga lálẹ́ yìí o I like the colour it really suits you Yorùbá nation going back wọ́n tẹ love ṣe àìṣeun ṣeun yóò dáa fún yín bẹ́ẹ̀ náà ni àtóyìn ọ̀làdọ̀tún wọn ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò Ọlọ́run ní tó Olúwa máa ràn yín lọ́wọ́ àmì ọkọ̀ àwọn òpèké bẹ́ẹ̀ ni fìlà má wo bẹ́ẹ̀ yìí le jù bẹ́ẹ̀ ni Yorùbá nation ní kíákíá o Ìgbòho wa kì í ṣe kírímínà wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan pa náà rí pé mi gan owó bẹ ẹgbẹ́ ni mò ń wò àfẹgbẹ́rin bí ẹni ẹgbẹ́ ń dún ẹgbẹ́ ó sì dùn mí alákọ̀ọ́rí ni mo fẹ́ kí. àtìmọ́ mi mo dúpẹ́ Táíwò wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò Ọlọ́run ní ìtò Ọlọ́run máa bá wa ṣe Ìgbòho ṣà ọmọ tó ju ọmọ lọ ní Olúwa ló ránṣẹ́ kí àwọn ọba wa jọ kí wọ́n jẹ́ kí ó gbà wá lọ́wọ́ Fúlàní wọn yìí o Olúwa yóò gba ilẹ̀ wa fún wa láṣẹ Ìdùmarè ire o wọ́n tẹ lọ́ọ̀bù sí ẹ kí àyà fún mi o àyà ń gbọ́ o àyà wọn ní kí o. At ìyá àyàn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ ìròyìn lórí wọ́n ti sọ mí di Ọ̀gbẹ́ni Bọ́ní mẹ́ọ̀. I just like your Yoruba cap, your royal blue and the design. I will give you baby girl just 70 years old. Ó yá ẹ máa bá ń gbé wọn bọ̀. Private jet ní kẹ́ bá ń chata o. Mọ́ mi mẹ́bẹ̀rẹ̀ Akínbọ̀bọ̀lá Ògúndé àkà ibi tá a bá lè kàdé wọ́n ní ẹ kú iṣẹ́ Ọ̀gbẹ́ni Bobby àtàyà Olúwa darapọ̀ mọ́ yín àmì o to God be the glory. And one of the pastors in RCCG, Prophet El Buba, normally minister in RCCG programs. Okay, ẹ̀yin lẹ sọ fún wa lánàá wípé church yín tí mo ní níbo church yín as invited minister in RCCG. You asked for my church yesterday, Otoni. Oni of Ife is like president and Aláàfin is commander of the army. Igboho is the head. I don't know why the kings can't face trouble of Nigeria like Osa Igboho. Ẹ wọ́n tún dá wà lálẹ́. Ẹ jẹ́ apárí gbogbo tó ń rùn lẹ́yìn o. Kí Igboho tiẹ̀ gba gbogbo ẹ̀tọ́ rẹ̀. Ìyẹn ló jẹ́ èmi lógún báyìí. Bó bá gbẹ̀tọ́ rẹ̀, náà ó lè ráàyè nàyẹ́ fún òmìnira wa. Wọ́n ká lọ́wọ́ kò. Ní báyìí ẹja sáré dé Ìjẹ̀ṣà mọ́mílú Ìjẹ̀ṣà platinum member wa náà ni wọ́n àti Elizabeth Oyiniya àwọn ní Ọ̀gbẹ́ni Bobby rẹ̀ gbogbo wa kó wíkẹ́ndì yìí ó ẹ bá mi ṣe kábíyèsí fún ọba ẹni ìtàn tí wọ́n gba CSI láì in fact wọ́n rí bí yí sí gidi ní kó dàbí ìgbà tán lọ sọ́dọ̀ Aláàfin ó làmọ́lẹ̀ kó dàbí ìgbà tán lọ sọ́dọ̀ Aláàfin wọ́n kàn pọ̀ nǹkan oúnjẹ kan pọ̀ gọlúgọlú kí ló dé lé bàbá wọn ìbọmọlẹ́rù bẹ́ẹ̀ ni wọ́n ní ọjọ́ wọn yóò dalẹ̀ àmì járe àwọn ọlọ́pàá yẹn máa dá wàhálà sílẹ̀ fún àwọn ará ìlú tí wọn ò bá rí owó gbà ní o. Happy birthday to Mama Wahana Husu, God bless you greatly. Wọ́n tẹ lọ́wọ́ sí her from Texas. Yorùbá nation going back. À ń retí rẹ o. Wọ́n tẹ nǹkan pàánù ránṣẹ́. At Cabo Caroline wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ ọlọ́mọ ìlú adúpẹ́ lórí olóyè Ìgbòho já wọn láyà àṣẹrùbà wọn Olúwa ti gba gbogbo ògo a fẹ́ kí ìjọba tún gbé ẹsẹ̀ kúrò lórí àkáǹtì májàsọ́lá wọn tẹ lọ́ọ̀bù sí ayé ìjọba ò lọ́ọ̀ṣàn wọn lọ́ọ̀ṣàn n tó mú odidi ogo olórí ọba aládé dá sí àwọn wò àmọ́ wò bóyá wọ́n wà wọ́n yẹ̀yẹ́ ọba bóyá olódò dẹ́ fẹ́ yẹ̀yẹ́ ọba níta gbangba àwọn ìwé ìròyìn ńláńlá sì ti gbé àmọ́ wò. Bámi Adébẹ̀rọ̀ Kẹ́hìndé mo ti dọ́dọ̀ yín láláùsà mẹ́mbà wa ni wọ́n gold member wọ́n ní ìgbà tí kábíyèsí Aláàfin ti ń dọ̀rẹ́ pẹ̀lú Olúwo ni mo ti mọ̀ wípé kò ní pẹ́ kọsẹ̀ àgùntàn tó bá járìn yóò jẹ̀gbẹ́ àfi kí Aláàfin tètè ṣàtúnṣe kò tí ì pẹ́jù o kó gbàgbé àwọn ìtànkítàn tí wọ́n ti ń pa fún wọn kí wọ́n sì ṣọ́ra fún Olúwa àtàwọn tí ń tẹ̀lé Yorùbá nation going back. Ìfẹ́ la nílò láti dé ilẹ̀ ìlérí wọn tẹ lọ́ọ̀sì àṣẹ tí ẹ̀rí tán bá ń sọ̀rọ̀ wọ́n fẹ́ tẹ̀ sí mi lójú nígbà tí Aláàfin kọ́kọ́ dé kán tẹ̀ tó dé ni láti ń pariwo Aláàfin ni Aláàfin ni Aláàfin ni mọ̀mọ́ yeye dára náà wà lára àwọn tá a fìfẹ́ hàn sí wọn ẹ wá dé tán ẹ wá gbójú sókè irọ́ o ànígbà o à ń retí kẹ́ ẹ fìfẹ́ bá wa lò kò síbi tá a dà yín sí bàbá wa ní Aláàfin ọmọ yín la jẹ́ ẹ fìfẹ́ bá wa lò. Bẹ́ẹ̀ náà ni ẹ jáde ọ̀dọ̀ àbá mi náà tún ni wọ́n ní ọjọ́ òní yẹ olóyè Sunday Igboho òní yẹ gbogbo ọmọ káàárọ̀ oòjíire inú mi dùn orí mi wú láti rí olóyè Sunday Igboho láàfin bàbá wa Ọ̀jájá kejì olórí aládé gbogbo ẹrù jẹ̀jẹ̀ ilẹ̀kílẹ̀ kábíyèsí o mo sí fìlà mi ò tẹ̀ dé fìlà sórí.
Ọlábọ̀dé Ọlájúwọ̀n wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Aláàfin ni kí ẹ bẹ̀ kó gbé agbára sílẹ̀. Bàbá Ọọ̀ni is a gentle and calm king. Bẹ́ẹ̀ ni a ti ń bẹ̀ wọ́n. Ṣèjì àfẹ́rọ̀wẹ̀lẹ̀ bẹ̀ wọ́n náà ni ọba ni o. Wọ́n yìí ṣe ọba téèyàn lè kàn sọ̀rọ̀ sí anyhow. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ a lè fìbínú hàn sí wọn. Rufus Akinduro wọ́n ní Odùduwà nation no going back. Ẹ jẹ́ ká fi Yorùbá sílẹ̀ fún àwọn Ọ̀yọ́, irọ́ wa lè fi sílẹ̀ fún wọn. Ẹ má dájà alẹ̀. Gbogbo wa la nílò ara wa. Gbogbo wa pátápátá àti gbogbo wa Yorùbá Oòduà. Gbogbo wa pátápátá. Ẹ à ní fílẹ̀ fún èèyàn kankan. Ìjà ló dé tó rìn dòwe bá mi, ẹ má bínú. Àtọmọ́táyọ̀ Akínúsì wọ́n ní OB wọ́n tún fẹ́ fi rìfàìnẹ́rì jalè sí ni. Bẹ́ẹ̀ ni èmi náà wò bẹ́ẹ̀ o. Kí ni ìdí tí wọn kò fi gba àwọn àtọ̀húnrìnwá tó mọ̀ nípa rìfàìnẹ́rì wọ̀nyí láti wá revive ẹ̀? Ìbọn náà àwọn náà fi ń kówó jẹ, wọ́n ti ń lò wọ́n láti London owó ni. Ìbá àwọn àtọ̀húnrìnwá náà pè wá nígbà àti Mele Kyari Dangote lọ́wọ́ nídìí monopoly of business in Nigeria. Bẹ́ẹ̀ ni Olúwa máa rí ẹjọ́ dá Dangote sugar cement àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. At O for Ṣeun wọ́n ní Mr. Bobby Ekaleo, I don't know how or what measures they used in Nigeria to give salaries because they get paid more than Americans government. Mudbobe workers from the president to the lowest worker, even with the exchange rate, and they still talking about increasing their salaries and not even thinking about the people. 114% in another increase salary àwọn olóṣèlú. And not even thinking about the poor, how they are suffering. May God help Nigerians. Wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Wọ́n sọ wọ́n láwọn lawmakers in Nigeria. Àwọn náà ń gbowó jù lágbàáyé mo sì gbọ́. Folúkẹ́ Adégbàmígbé wọ́n ní Aláàfin is in charge of admin department. There are many department organization chart. Yoruba tribe headed by the MD who is the Ọọ̀ni. Àwọn èèyàn ti ń pín oyè. Ẹ ti wá sọ Yorùbá di company. The federal government says Ọọ̀ni is the chairman of Niger South Kings, therefore Ọọ̀ni is chairman managing director. Àmì Táyọ̀ Àjàyí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, if the Nigerian police refuse to wear body cams like their counterparts across the world to curb bad behaviors, we the Nigerians will wear it for them and pose from Calgary, Canada. Wọ́n tẹ̀ nǹkan panu sí abẹ́ẹ̀ ni àwọn náà kọ̀ láti wọ body cam. Káwọn ọmọ Nàìjíríà sì mọ̀ ọ́n wọ̀ òjúbà náà lọ kásá ti rí nǹkan wò. At J. Jalade wọ́n ní I hope it's not a tsunami area. Okay, ìyẹn ní Japan. Ibo ni òsì tsunami ní Japan. At Mọ́wá Bọ́lájókòó Edmin wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ ìlú fún iná stove okay tàbí igi tí wọ́n ń sọ irọ́ ló bá dé. Nǹkan tí a fi máa ń dáná nìyẹn nígbà tí a wà ní kékeré. Bẹ́ẹ̀ ni èèyàn mélòó ni owó olówó lọ́wọ́ láti ra gáàsì nígbà yẹn? Ṣé gáàsì kan tiẹ̀ tí wà lọ bí alára stóòfù kan báyìí tí wọ́n jò bí gáàsì blue ni wọ́n jò. Òun ni ìgbà náà àwọn èèyàn ń dàgbà dáadáa, wọ́n di 100 years jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni níbo jẹ́ pé igi GMO náà ń gbìn ní ìsìn. Wọ́n á ní wọ́n fi igi dáná. Dọ́là lóko àwọn bàbá yẹn, àwọn arúgbó kùjẹkùjẹ wọ́n sì ń fi igi dáná tí wọ́n ń fọ́n sunsun jẹ tí ò sí nǹkan tó ṣe wọn. Mọ́ọ̀mí Hannah ń sùn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti àyà ọkọ̀ gbogbo àwa àṣìṣí màmá yóò dára fún yá mi o. Aṣọ yìí kò ní fàyà mi. Mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ àìdúpẹ́ ara ẹni fún àdúrà tí ẹ gbà fún mi lọ́jọ́ ìbí mi. Àdúrà kò ní ṣe ti yín náà tí o àmì o. Yorùbá nation lórúkọ Jésù Kristi ẹ ṣeun mo dúpẹ́ o. Wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Yorùbá nation going back mọ́ọ̀mí àbáyíṣẹ́ mi. Ẹ jẹ́ àdọ́dọ̀ mọ́ọ̀mí Olúfúnkẹ́ Adésànyà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ takuntakun o. Ọlọ́run á máa wà pẹ̀lú yín àmì o. Àtẹ̀yìn náà mọ́ọ̀mí kò ní fi ogun wálẹ̀. At Adéṣọlá Ọládèjì mọ́ọ̀mí ní àwọn adarí wa gan mọ̀ wípé àwọn Fúlàní yìí ò ní ìfẹ́ sí wa. Lówe ni Onírìṣà ń sọ ọ̀rọ̀ tí wọ́n ń sọ. Wọ́n tẹ lọ́ọ̀fù sí a gbogbo wọn náà mú tọ́. Bẹ́ẹ̀ ni àti Olúfúnkẹ́ Fájimólú mọ́ọ̀mí ní Bobby thank for Onírìṣà ọba Ọọ̀ni of Ilé-Ifẹ̀ olórí ọba aládé gbogbo full of wisdom, humble man, not an arrogant and rude. N ò ní dárúkọ ilé ìtẹ̀kọ́ bẹ́ẹ̀ ẹ ti là mọ́lẹ̀ jù. In his speeches Ọọ̀ni senior Adé in age, respect is reciprocal. At Lajalawa wọ́n ní NNPC refineries will work. Is this not another journey of no return? We are looking. Journey of no return gidi ni. At Bísí Mákànjúọlá mọ́mí ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú alẹ́ o. Kì í ṣe iná igi
kọ́ ló fà ó is caused by smoke of generators, cars and night market lanterns. My nose was operated because of it. Wow, ẹ ti rí báwọn tó ń parọ́ mọ́ náà gi wọ́n ní amọ̀jẹ̀sù yà mọ̀ èédú tí mọ́tò gan dálẹ̀ mọ́tò eléèfín generator yẹn ti ẹ̀ worst. At Mary Oduni tèmi nìkan mọ́ mi wọ́n ní Obi tèmi nìkan ibà amúlòdùn ibà gbé wa débẹ̀ àtàyà mú kí gbogbo ilé aláyọ̀ ya kú oríire tí olóyè Ìgbòho fún ìrìn àjò lọ sí ọ̀dọ̀ kábíyèsí Ọọ̀ni Oòduà. Ọ̀rọ̀ wa máa dayọ̀ nígbẹ̀yìn àmì Yorùbá nation ń gba yìí lọ́wọ́ wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu ire wa dé ire ayọ̀ ire wa káàbọ̀ ire wa ó wọlé dé Yorùbá nation going back ó sà kárígò orin ni mọ́ mi kọ́ ń bẹ̀rù kò kàn sáàyè ni bàbá wọn kọ́. Lecturer mi ẹkú ọjọ́ mẹ́ta 32 minutes ago ṣe rí pé ẹni lọ́ọ̀kì ojúmọmọ lẹ̀ mọ́ kọ́mẹ́ǹtì báyìí wọ́n ní Ìgbòho ṣá owó bàbá dámì ẹkùn ọkọ̀ bòròrò ọ̀kan lọ́mọ wọn àkàndá Elédùmarè authentic Oòduà republic leader sá Bobby ọ̀gá mi ẹ̀yin lọ̀gá mi ò kọ́kọ́ kí yín ẹ má bínú sá good morning sá mọ́ mi ọ̀dà fún yín Oòduà republic là ń fẹ́ no surrender. At Jeremiah Obanisola bá mi ni wọ́n ní mumu men they only show us the best side of Kisarazu because it's a place where earthquakes do happen always. Iba Agesinfole Oniro. Do your research on it. Oda àwọn ṣe research mi. Mọ̀ kó nǹkan kan wà ńbẹ̀ tó fi wá jẹ́ pé bẹ́ẹ̀ náà lọ fún ọmọ Nàìjíríà. Rafiat Oyowa, we want new achievements for allowing camera to capture the criminals, police officers on the roads. Even every officer should be wearing cameras while on duties. The atrocities now to be exposed gradually. They have been doing their bribery and corruption many decades ago. Now it's time to stop their... If they don't have skeletons in their closet, why are they curious whether someone using camera or not? Mommy, eléyìí tí mo lè kà ní Yorùbá yẹn ara tó mọ ń jẹ́ kí YouTube hide kọ́mẹ́ǹtì rẹ o. Mommy Fọláṣadé Fágbọ́lá wọ́n ní fìlà yín yìí wù wá o gèlè tí náà wù mí ẹni ṣe mo rí. At All Star wọ́n ní Ilé Ifẹ̀ ibi tí ojúmọ́ ti mọ́ wá ìlú Ifẹ̀ tó fẹ̀fẹ̀ tó fi láyé já Ifẹ̀ oyè ilé agbára gbogbo ọmọ Oòduà Ifẹ̀ nìkan ní ìlú tí a lè yí padà sí love Ifẹ̀ ìlú mi tí máa pè náà ní Ẹ̀gbá o ìlú èmi àti ọ̀rẹ́ mi Bobby bẹ́ẹ̀ ni bàbá mi ni o wọ́n pè mí lọ́rẹ́ mi pẹ̀lú àyà àti Mr. ìlú mi kò gbọ́dọ̀ bàjẹ́ wọn kò gbọ́dọ̀ pa ìran mìíràn Chief Arógunmáṣá Ìgbòho sà. Your best friend from Florida. Your dad from him, Bami. At Mommy Grace Oluso. To àpẹ India lálẹ́ yìí. Wọ́n ní Bobby fìlà máa wo bẹ̀ ni ó dé. A kú ìsinmi òpin ọ̀sẹ̀ àti ọjọ́ àbámẹ́ta òní. Fìlà yìí gúnrégé. Ojú náà ń dán gẹ́rẹ́gẹ́. Ayọ̀, adùn àti àlàáfíà wà. Àbí wà tọmọtọmọ tìdílé kò ní di àwa náà ni kò ní dìbàjẹ́ láíláí àṣẹ Ìdùmarè ó fẹ́ kan lẹ́nu ẹ̀wọ̀n bínú kọ́mọ yìí. Àtọ́lábọ̀dé Ọlájúwọ̀n wọ́n mi ní yàyà kò máa dẹ̀ lọ gba ìwòsàn mọ́ nílùú òyìnbó níbo ló ti wá rí ìwòsàn gbà bẹ́ẹ̀ rí tí fi ń pàṣẹ pé kàn lọ́mí kàjókòó lẹ́ẹ̀lẹ́pẹ̀pẹ̀. Alẹ́ pẹ̀pẹ̀ bí orin bàbá wa slangi bàbá wa Orlando Ọ̀wọ̀ a ní alẹ́ pẹ̀pẹ̀ ẹ mú wálẹ̀ níjẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni àtìmọ́ mi ìyá Jésù mo ti dọ́dọ̀ yín at Hope Alive with Evangelist Olúbùnmi wọ́n ní nípa àwọn ọba méjèèjì ṣé kò ti yé wa wípé Ọ̀nìrìṣà ni spiritual head but the government has become the political head instead of the Aláàfin nǹkan àtijọ́ ti lọ pé ó ti lọ nìyẹn ẹ sọ pé ó ti lọ. Ọ̀ọ̀ni lójókòó lórí àpèrè Ọ̀rànmíyàn ọmọ Odùduwà so others must respect the Ọ̀ọ̀ni. Ọ̀yọ́ empire expired centuries ago kí wọ́n sinmi agbájá ọ̀kan lọ́mọ title is even a ceremonial title around Ọ̀ọ̀ni ish. Bẹ́ẹ̀ náà ni at Ahmed Akinlabi wọ́n ní mo kí yín o Bobby bá mi mo kí yín o BBC Yorùbá fẹ́ fi Ìgbòho ṣàtàjà lásán ni o Japan fẹ́ fi crossbreed ni o láti ní black Japanese mo ń gbọ́ tọ́nà wá wọn black lóòótọ́ o akásàmọ̀ wòran why segregating them to another city that is discriminating and third system of slavery rẹ o wọ́n tẹ lọ́ọ̀bù sí àìbọ̀n náà nílùú bóyá fẹ́ kí bẹ́ẹ̀ wá populated àwọn ìlú kan náà wà ń bì tó fẹ́ kó wà populated ó lè jẹ́ program yẹn
ni ẹja mọ̀ owó ọ̀nà tó fẹ́ gbà yọ̀nà bẹ́ẹ̀ náà ni ẹja lọ́dọ̀ mọ́ mi Mojí Adésànyà wọ́n ní Chief Sunday Igboho is not a criminal ló fẹ́ sọ Ọ̀gbẹ́ni Bobby ṣé mo sọ nǹkan mi lánàá ni the Nigerian government should release his account and remove 1/3 from his name ẹ ṣeun mọ́ mi tẹ́ pé mi sákèésì n ó lọ tún lọ́wọ́ wọn bóyá ẹnu mi yọ̀gẹ̀rẹ̀. At Fọlákẹ́ with Heart Angels mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby adúpẹ́ lórí ọ̀rọ̀ Sunday Igboho torí pé ẹni tí ó bá mọnú rò yóò mọ̀ pẹ́ dá ẹ wo irú wàhálà tí ó ṣẹlẹ̀ ní ilé Igboho nígbà yẹn tí Ọlọ́run fi kó Igboho yọ kì í ṣe pé Igboho ń bẹ̀bẹ̀ ó ń fi ọgbọ́n ṣe nítorí pé ọ̀rọ̀ wa ti di ẹni tí yóò mú ọ̀bọ ńlá ti ṣe bí ọ̀bọ tí kò bá ṣe bí ọ̀bọ tí kò bá ṣe bẹ́ẹ̀ ọba mélòó ni Peter Akadenu àti pẹ́ lórí comment section ẹ mọ́ bínú mọ̀ mí ṣẹ́gbọ́n. Ó dẹ́ àwọn ẹ̀ka àbọ̀ padà ẹ wá nǹkan jókòó lé èmi náà jókòó ń bí mò ń dúró dé yín látàárọ̀ ni ẹ wá nǹkan panu tẹ́ ẹ mọ̀ fi sọ̀rọ̀ àjíjà ẹ wá nǹkan olómi tútù sí i bó sì ṣe ẹlẹ́rìn dòdò náà ni kẹ́ ẹ mọ̀ fi tì sọ́hùn bọ́ bá dilẹ̀ kẹ́ ẹ mọ̀ bá fi ránṣẹ́ ìyẹn fọ́nrán yìí sí àwọn olólùfẹ́ yín ẹ mọ́ gbàgbé ẹ mọ́ bá tẹ love and like bẹ́ẹ̀ náà ni ẹ mọ́ gbàgbé bẹ́ẹ̀ bá ń kọ ìmọ̀ràn yín sínú comment section èròǹgbà yín kó mọ́ ju 5 lines lọ ẹ lè kọ́ lẹ́ẹ̀mejì ẹ lè kọ́ lẹ́ẹ̀mẹ́ta ẹ sì mọ́ bá wa kọ́ dáadáa ibi tó yẹ kẹ́ ẹ fàmì sí ẹ fàmì sí ibi tó yẹ kẹ́ ẹ fi kọ́má sí ẹ fi kọ́má sí ẹ mọ́ kánjú sẹ́ǹdì ẹ mọ́ kánjú rárá ẹ tún wò kó lè dùn ká mọ́ bá àwọn waste time lórí ẹ yóò yá kò ní yẹ ẹ lẹ̀ alákọ̀ọ́kọ́ nú àwọn àkórí ìròyìn ibi tá a ti mẹ́nu bà ẹ jẹ́ á dé ọ̀dọ̀ arákùnrin òun láàfin bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ilé ìròyìn tó ní ilé bàbá yìí wọ́n ganu sí máìkì wọ́n náà fẹ́ sọ bọ́n ṣe pa Abacha mo ní sẹ́yìn jẹ́ wọ́n náà bá ń jẹun bá ń mú òǹkọ̀wé ni hàn àṣírí wà lọ́wọ́ àwọn tí ń kọ̀wé yìí o wọ́n ní wọ́n pa Yar'Adua náà ni mo ní wọ́n náà gún lábẹ́rẹ́ ni mo ní ẹ sì ń sọ́ǹtà gbangba wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n wo lọ́wọ́ wà ń di ẹ̀ wọ́n fẹ̀nu ara wọn sọ wọ́n lábíọ́lá náà bọ́ sí pa wọ́n lábíọ́lá náà sì mọ́ o bẹ́ẹ̀ náà ni wọ́n ní wọ́n fẹ́ pa Ọbásanjọ́ bẹ́ẹ̀ náà mo ní pápá sí wá pọ̀ láàrin àwọn ará bí wọ́n ní wọ́n sì pa Abacha rèé mo ní ó ti tó ẹ wá sọ láàrin gbogbo èèyàn irọ́ ẹ mọ́ sọ ní bòńkẹ́lẹ́ mọ́ ẹ bá ń tẹ kámẹ́rà sí wọn lójú kán fúnra wọn kán fi pápá yìí wọ́n sọ bí díyà náà ṣe escape ó yá ẹ bá ń tẹ̀ sí bàbá lójú. Programmatic elimination or possible opposition to Abacha presidency. I mean, it started with Abacha with the officers that were both in the army, they were being eliminated. The man that was always talking, General Olusegun Obasanjo, the man that has political ambition, Shehu Yar'Adua, he was taking them step by steps until he got to position of General Dia. And there were insinuations that are already plans for Abubakar before that death of Abacha. And some people insinuated that it was probably because of what General Abacha planned to do to General Abubakar, that probably General Babangida too, that later resulted to revelations that we were seeing about Abacha. And you want to ask yourself, why is it only the Abacha regime, in all the regimes that has been in Nigeria, that we have recovered his money, that we have working evidence that took away money from Nigeria? Why? You see that this nation may not be far from the truth. That's one thing that is not in this book that I'm not just getting to know. You know, all these generals were like pawns in the chessboard of the international players. I mean, the international global hegemony. It's like they are being programmed, you know, to accomplish certain purposes. I think some people somewhere took the decision that for Nigeria, for their interest to be perpetuated and defended in Nigeria, that two key actors must go. MK Abiola and General Sani Abacha. What I found interesting was both of them died the same way. There were insinuations that there were foams in their mouth and the rest of it. I mean, within, not that they had any serious sickness. Abacha had been sick severally, but at that particular, not that he had any serious illness. It's just like Abiola took his own tea and before you know what, he was dead. And the same thing happened to Abacha. Look, from what I know of the military, incidentally I have my PhD in Defense and Strategic Studies. From what I know in the military, we are like four in this room, right? From a teacup, I can serve, and don't let me use myself. We can all be served with tea from the same teacup, and only one will carry poison. That's not detectable poison. There are some things. So that your protection is not about the armor vehicles, the troops that surround you, but it's a complex thing. Your cook can be an agent. Oh, they have a way of getting their job done. They have a way of getting their job done.
So if you talk with generals and you know what has happened, you will be chopped. So don't think you are safe. It's from the same cup we have been served. You are wrong. There are specially designed cups, tea cups that serve one. The one you get to the one you want to keep, that way you press this. You know, when you want to serve, there's something you press that will release the tea. There's a way you press it that will get poison. Abacha should know this. Well, you should know, but you see, there's a way that when time has come, what will just form victim. How about Abiola too knew about all these things, and yet he was a victim. In his own case, he was a prisoner. Even as a prisoner, there are Obasanjo too in prison. Shebi escaped. Shebi, we knew how Shiadua died, how he was ejected. Obasanjo was going to be ejected, and he had been advised not to take it. And Garifa was to be ejected. He escaped. I mean, several examples. There will be information. Ó rẹ̀ káàbọ̀ padà bẹ́ẹ̀ rí wípé nǹkan kìí ṣe ràgò ṣé wọ́n ṣe máa para wọn náà rí diplomacy wọ́n ní táwọn ará bí àwọn ará òkè ọ̀hún yẹn táwọn bá ti fẹ́ èèyàn mọ̀ ẹ wò wọ́n ṣe ní wọ́n mú èèyàn méjì pé ẹ pa ilé láìṣẹ̀ díẹ̀ àwọn náà ń decide sọ́ọ̀ náà sì ń decide báyìí ṣé èèyàn kan lè nìkan lè mú olódò pa tí ó bá mú pa yóò para rẹ̀ lẹ́ẹ̀mẹjọ kó dòdò rẹ̀ ẹjá bọ̀ mẹ́jọ adénú ìdílé ti ń ṣẹlẹ̀ nù ìdílé nípa DNA bọ́n ọkùnrin bọ́n ṣe ń yarí ní ìsìn pé DNA lọ̀rọ̀ kan wọ́n láwọn ò ṣe sentiment wọ́n láwọn ò fi ṣe sentiment mọ́ wọ́n ní kò sọ̀rọ̀ pé ẹ sọ wà trust mi ni kí lédè tó ń béèrè fún DNA ṣe mo wá jó ń ṣekúṣe ni wọ́n ní kò sí yẹn mọ́ wọ́n ní àdéhùn náà fi ń ṣe báyìí mo ní wọ́n nítorí the rate táwọn baálé bá náà tí wọ́n fi ń ṣe DNA test wọ́n fi ń béèrè fún DNA test àti bí àbájáde rẹ̀ ṣe ń jáde lẹ́nu ọjọ́ mẹ́ta wọ́n ló increase gan-an ni wọ́n ló gbé mú sókè. Déjì Adéyanjú tó jẹ́ agbẹjọ́rò àti ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ó sọ̀rọ̀ nípa rẹ̀ náà láìpẹ́ yìí lójú òpó ẹ̀rọ ayélujára rẹ̀ ó propose pé kí ìjọba pa ní dandan compulsorily ni ó pé kí wọ́n máa ṣe DNA test kí ìjọba tó issue birth certificate. Bẹ́ẹ̀ náà ni ọmọ Nàìjíríà kan wọ́n rọ ìjọba pé kí wọ́n mú owó DNA wálẹ̀ pé owó yẹn ló gara jù fáwọn pé ó gba àwọn làwọn ò bá mọ̀ ṣe láwọn táwọn ò tí ì ṣe ni o pé àwọn tó ti ṣe wọ́n ní owó rẹ̀ lọ́wọ́ ni. Ẹ gbọ́ ṣé ẹ fọwọ́ sí kán máa fi DNA test kan pa ń dandan àbí ẹ fọwọ́ sí? Àwọn onímọ̀ ẹ̀rọ tó ń ṣe DNA yìí náà sọ̀rọ̀ wọ́n ní the rate táwọn ọkùnrin fi ń béèrè fún DNA láàkó yìí ti lékèǹkà bẹ́ẹ̀ náà ni wọ́n ní ẹyọ kan nínú àwọn ọkùnrin 4 ní Nàìjíríà tó ń ṣe DNA ló ń já sí ọmọ àlè. Ìtumọ̀ rẹ̀ sí ni wípé 1/4 ìdá 4 àwọn ọmọ tí wọ́n ń bí tí wọ́n sì ń ṣe test DNA fún ni ọmọ àlè. Gbogbo ìdílé kọ́ ló ń ṣe test yìí o ṣé bí ìkànnì gbogbo ọmọ Nàìjíríà kẹnulé lórí lọ́jọ́ sí pé kó lè ṣe test ọmọ rẹ̀ nígbà tọ́kọ rẹ̀ kú ṣùgbọ́n bẹ́ẹ̀ ńkọ́ là ń lọ. Àwọn kan ní kì í ṣe pé ọmọ àlè ló pọ̀ sí bí kò ṣe wípé àwọn dókítà àtàwọn tó ń ṣe test náà máa ń ṣe error. Wọ́n máa ń gbé ọmọ ọba fọ́sùn ẹlòmíì máa ń jí ọmọ gbé ẹlòmíì wọ́n gba kíní sample tó fi ń ṣe kíní nígbà tí ó bá dé àbájáde ẹlòmíì ní ó rè mú wá mo ní òótọ́ ni àìfẹ́rù rẹ̀ kù ṣùgbọ́n báyẹn jẹ́ àgbọ́ lẹ́nu ebi kan la rí nù fọ́nrán láìpẹ́ yìí àwọn ọmọ 4 ọmọdé jòjòló ọmọ tán ṣe ẹ̀bì tán ní mi ò tí ju 4 months lọ àwọn ìyá ọmọ ìdá kò rí ìyá wọn wá ta ọmọ baby factory. Ẹ jẹ́ àgbọ́ lẹ́nu àwọn ọmọràn tó mọ oyún ìgbé nínú kára wọn bá bá padà dé ká wá sọ̀rọ̀ lé lórí. Clear conscience fears no accusation. If your husband says he wants a DNA after your child is born, that shouldn't be a problem for you. If you know you are hiding nothing from him, you should do the DNA. If I'm to be subjected to paternity testing for a child I'm disputing, I must not use mouthwash some hours before. I must not take hot tea or coffee or alcohol before they take the buccal smear. How many hours? About 2-3 hours. Those are things that should be clear to me and should be clear to the child in question. Secondly, the method of collection should also be scientific. As soon as you collect the sample, you put it in the media that will conserve it. Otherwise, if subjected to our harsh environment, the cells will fragment and you will not get an accurate DNA panel. Thirdly, in some situations, not very common, you may have kissed someone and you want to do DNA panel and you want to take buccal mucosa. You will get
cell contamination from the saliva of the person you have just kissed. So it will water down the body of evidence that you're going to get. We have seen cases where the lady brings a semen sample on her own for treatment. When the husband was contacted soon afterwards, he said, no, I'm bringing the sample. So where did she get that from? So imagine if such a facility has gone ahead and used the sample brought in by the lady. It's becoming increasingly popular. It never was about 30 years ago. But as awareness is growing, also the rate of marital infidelity has increased over so many years. And so with the economic situation, all the women and men, going for extramarital relationships and having more children outside of marriage, the need for paternity testing has grown over the last 30 years. So as expectations shift, as culture evolves, you're going to have more and more cases of infidelity. So the need for genetic testing to determine paternity is only likely to grow over time. They say he who pays the bride price of a woman owns the child in that marriage. So whether you are the one that impregnate the woman and that man impregnate the woman, provided you are the one that paid the bride price of the woman, you are the bona fide owner of the product, of the seed in the marriage. Some traditions allowed a man to marry so many wives, but I've never seen a situation where a woman's married two husbands at the same time. But sometimes if she confessed, of course, you reason with her. Okay, I think two things, a couple of things could be responsible. One is access. The technology already became perfect in the last decade or so, or at most 20 years. So it wasn't that available before. Now it's available and the price is actually coming down. So accessibility is one. Then number two, people are becoming a bit more enlightened. There is internet, there is social media. So people now know. What you don't know, you cannot, if you don't know that it's possible to do a DNA test, you will not go for it. So awareness is increasing. It's becoming more affordable and accessible. But to answer the question of, is it that the prevalence of, misattributed paternity is higher now? I probably not be able to answer that question because we probably don't have data. What do I mean? In those days, as I said, they didn't have a way of checking. Now we have a way of checking, which means that, in fact, there was a discussion from where I was, and some people were saying, that it's even possible that the rate of paternity misattribution could be higher in those days, because that person was making mention of, people in Cocoa, they will just go and, make themselves under the tree and all of that. After marriage of 25 years, this man is just realizing that he's not the biological father of these children. Now, this man said he has been watching my videos for over 4 months now, and he just casually decided to run DNA on all his children. Results are in, and none of them belongs to this man, not even one. He said he has never thought something like this would happen to him because he felt like he's married to the best woman in the world. He said his wife has never cheated on him, so how come all the children does not belong to him? He said even when he brought it up, the woman was feeling reluctant, so he decided to run it behind her. He said he has one child before he got married to his wife. She also has 2 children before they got married. Now he has done DNA on that one. He's the biological father. Now imagine if a marriage of 25 years with 6 children and DNA was conducted, not even one of the child belongs to that man. Imagine what marriage of this generation would be. A poor man doesn't go for DNA tests because DNA test is expensive. So it means that the people you're going to be saying come for your DNA test are people who are maybe in the middle age population, the middle socioeconomic strata or the high socioeconomic strata. So it doesn't reflect the true people. Okay. And also there's also religious difference and also ethnic difference. So I'm trying to correct that. That was, because of time, let's focus on the step. A man noticed that his wife's attitude has changed. Maybe the wife told him that she's traveling for a conference in the UK, and his friend calls him and tells him, "Oh boy, I see your wife for somewhere." So he's like trying to understand what's really happening. Or all of a sudden, the wife's attitude has changed. So he has an idea that there might be something fishy going on, and he goes for a DNA test. Because most people that come for DNA tests already have something at the background. So that's first. Secondly, some people that come for DNA tests, the next cadre are people who probably, let's say a man is a citizen of the US or the UK, all right? And he comes to Nigeria to get married to someone, and the lady tells him she's pregnant. So if he's a citizen of the US, before you take that child abroad, before the child gets a international passport, visa, there has to be a legal, representation that says this child belongs to this person, all right? Yeah. So it means that such a person is also in that cadre, but those people contribute a little fraction of what really happens. The next is maybe if there's a legal dispute, maternal, paternal dispute, and all that. So why is it even that high? Now, it's because that's what I'm saying, that the people who are coming for a DNA test already perceive that there is a fraud somewhere. So it even means that if 100 men come for a DNA test, only 25 people, or if 100 men suspect their wives for having a paternity fraud, only 25 out of that 100 people really partook in that fraud, and 75% are innocent. So that is even supposed to be a reliever in the society. Only 25? Only 25 out of 100. So for you, only 25 out of 100 is okay? No. DNA is not just about the biology. It also it affects the social order in any
community or society that we belong to. So the first thing is about why will a man want to suspicion? Suspicion. So maybe relationship insecurity, infidelity issues, trust issues, because you cannot, it's in my course of being a psychiatrist almost 2 decades now, I realized that a statement we make carelessly or just laughing over it is a very vital statement. When somebody sees a woman and say, your children resemble your husband, no. It sounds as if it is just whatever, but a lot of women, an old man, and advice from an old man said, that statement carries a heavy weight. Are you serious? He said yes, because the women will now say, thank God there's no need for DNA. Did you get it? Wow. So you see where a very harmless statement makes such a huge impact. What are situations when this child is a spitting image? That is what spitting image of the wife's ex. We have a family right home where I'm from that is suspected belongs to a particular family. Wow. Until you do not need to go to look for that. For the man to know that that's his child. The moment they say this child belongs to this family, everybody like a split. So there are certain people like that. So those infidelity issues and all that. But again, apart from being suspicious, sometimes a man may go and check, maybe like what Dr. David said, immigration purposes, family conflict, like inheritance. That can also be an issue that this child, all my children belong to me or other. Or sometimes we've seen a case where, some cases, not even one, that the man was told that later the man got to know that he can never father a child. Oh wow. Ó rẹ̀ káàbọ̀ padà náà lẹ ti gbọ́ yẹn abẹ́rẹ́ rí pé nǹkan kìí ṣe ràgó mo wá rántí òwe Yorùbá tó sọ wípé ilé tó sì ń tòrò lọ́wọ́ ọmọ àlè bẹ́ẹ̀ ni ò tí ì dàgbà ó ẹ wo oríṣiríṣi nǹkan ló lè fa ọmọ àlè ńlé kìí ṣe pé ìyàwó àbí obìnrin rèé ṣe kìíní ń ta ìṣòwò nìkan ni wọ́n fa ọmọ àlè o. Ṣùgbọ́n láyé ìgbà kan làwọn òbí tí wá tiẹ̀ mọ́ ń bú wa nígbà náà wípé ọmọ àkẹ́ wọ́n ì pè wá lọ́mọ àlè o torí wọ́n ti mọ̀ pé máa bá pe kankan náà ọmọ lọ́mọ àlè àwọn bàbá wa ó wò pé ó yá wá sọ ibi tó ti gbé wa o ṣùgbọ́n tó bá káwọn ọmọ wa lára bóyá àṣìwà kan wò tí ò sì sínú wa wọn táwọn èyí ṣe bẹ́ẹ̀ wọ́n á ní ọmọ àkẹ́níọ́ wọn ní pè lọ́mọ àlè ṣùgbọ́n àwọn kan mọ̀ pé ọmọ wọn lọ́mọ àlè o bẹ́ẹ̀ ni náà bàbá kan ẹnu àwọn bàbá ní mọ̀ yá sí wọn ní ọmọ àlè yá rẹ̀ ó já fún yá rẹ̀ jẹ́ ọmọ àlè èmi ṣe báyìí tèmi ọmọ àwọn ìyá náà yà á dáhùn pé ọmọ àlè lẹ́yìn náà ọmọ mi sọ ọmọ àlè ọmọ ọkọ ni wọn àlè pọ̀ ń gbòòrò ayé ìhùwàsí wọn gan ẹ ti mọ̀ pé ilé yìí kò sí kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ náà làwọn kan wà tó jẹ́ wípé ẹ lè fojú wo wọn kan wà bí wọ́n jọ bàbá wọn bí ìmúmu wọn kan wà ìyá wọn náà jọ tó yẹ pé bàbá gan ó sì kò ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ni wọ́n wò pé gbogbo táìmù tẹ́ bá jọ lò gẹ́gẹ́ bí tọkọtaya bó ṣe kan ṣoṣo ó kéré jù yóò jẹyọ tọkùnrin yẹn ó sọ pé sọ àwọn ọmọ mi rè yóò fọgbọ́n sọ ni gbogbo ọkùnrin ló fẹ́ mọ̀ pé ṣé ìṣe ọmọ àlè ni òun tọ́ péèyàn bá wá tiẹ̀ wà ń tọ́ ọmọ àlè náà àwọn kan ní ẹ̀ẹ̀kan gbójú ń bẹ̀ mọ́ ni ṣé bó ṣe dùn gbójú nìyẹn òun ní ìbéèrè bó ló ṣe ṣẹlẹ̀ ẹ bá lábìnrin kan wọ́n celebrity ìyàwó rẹ̀ wọn ò ní dákọ rẹ̀ àbí ń dákọ kẹ́ẹ̀mọ̀ nídú ibi ìyàwó rẹ̀ bó jáde tó ṣe excuse nígbà tán fẹ́ra wọn lẹ́tàn tán rè ṣe DNA ó lóun sì mọ̀ nǹkan dákẹ́ ni ìyẹn nídú kó tó wá di pé wọ́n dàrú pé ọmọ òun first born òun kì í ṣe ọmọ ọkọ ìyàwó rẹ̀ náà wá jáde síta ṣe bí òun sọ fún wípé kó tó wíìkì tán ṣe kínní ni òun bá ẹ̀sìn òun lòun bá ní nǹkan pọ̀ wíìkì tán ṣe wedding ṣé wíìkì ni ẹ pàdé ara yín tẹ wá dájọ́ wedding túmọ̀ ẹ̀ náà ni pé nígbà tí wà á tiẹ̀ ń ṣe wọléwọ̀de ó sì ń yà lọ́dọ̀ ẹ̀sìn ẹ̀ always dey bẹ́ẹ̀ forever dey bẹ́ẹ̀. ó dẹ̀ já kó mẹ́rin mú sí o torí ìkíní àwọn ìdájàlẹ̀ láàrin àwọn àtọkùnrin ọkùnrin àtobìnrin o àwọn ọkùnrin mi wàá pàdé lọ́sẹ̀ bá ti fẹ́ ẹni tó ti fẹ́ yàn kan rí wọn á ní abẹ́sì ń ríra àbí ẹjẹ́ wọn para ẹ̀rì níṣẹ́ ẹ̀jẹ̀ mọ́kàn kó ń bí gbogbo kìíní kò ní kálukú ṣe tiẹ̀ ìlú nìkan ló lè mọ kó gojá o ẹjẹ́ á kó ń bẹ́ẹ̀ àwa lẹ́kṣọ̀ lórí ìgbéyàwó lónìí ẹjẹ́ á wà lọ tààràtààrà sí inú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé ẹjẹ́ á dé ọ̀dọ̀ ṣé ká mú ìròyìn bàbá Sunday Igboho ní ìsìn ẹjẹ́ á mú torí àwọn ìròyìn méjì kan sì wà ṣùgbọ́n wọ́n làmìlaka tó ìròyìn bàbá wa yìí mo fẹ́ gba táìmù lórí eléyìí wọn ò fẹ́ kí ó bọ́rìn wọ́n ní bàbá wa ló ń sọ̀rọ̀ yìí Sunday Igboho àná nígbà tá a mú ròyìn wá fún yín tí bàbá wọ ní ọ̀fìfẹ́ la mú wá ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tá a mú wá fún yín lánàá bàbá wọ ní ọ̀fìfẹ́ náà sọ bàbá Sunday Igboho náà kọ́kọ́ sọ̀rọ̀ ṣùgbọ́n a fi ti bàbá léwájú wọ́n ní ẹ pàṣẹ kí ìjọba gbẹ́sẹ̀ kúrò lórí owó mi ẹ pàṣẹ kí wọ́n yọ ọkọ mi kúrò nú wanted tí wọ́n fi sí láti 2021
ẹ̀yin ló lórí aládé gbogbo ní Nàìjíríà àyà ní òótọ́ ni Fúlàní ò lọ́ba kankan bí tí bàbá wa mọ́rọ̀ lọ nìyẹn o tán kan ní Ọ̀yọ́ tó máa fẹ́ mọ́ yí ọ̀rọ̀ bàbá wa àwọn Sultan ni bàbá wa ń tanú sí o wọ́n ti fẹ́ mọ́ yí pé ṣé o mọ̀ pé jà wà nílẹ̀ ni ìwọ náà ń ṣe gbogbo báyìí òfin lọ ń sọ̀rọ̀ kò ní sọ̀rọ̀ ẹ lè la irú ìlàkọjá rẹ̀ kọjá kẹ́yìn náà má fi ìtara sọ̀rọ̀ ẹ sọ́ra yín ẹ fi ilẹ̀ o ẹ fi Sunday Igboho lọ́rùn lẹ́wọ̀ wọ́n tànà bá wí o ìṣàláàfin náà bá wí o àmọ́ yànnà náà ọ̀rọ̀ ìbáyìí o àyà náà ń bínú ní bàbá rẹ̀ yàn kankan tínú ń bí nílẹ̀ Yorùbá pé Sunday Igboho ń wá bí ó ṣe dáa fún àti fún ìran rẹ̀ pàápàá jùlọ tí wọ́n ń ka ọ̀rọ̀ rẹ̀ sí lẹ́nu tí wọ́n fẹ́ fi ọ̀rọ̀ rẹ̀ mú wípé kì í san fẹ́ san kì í mú ní àyà òtítọ́ irọ́ fi ilẹ̀ bá wọn àyà ti fẹ́ mẹ́nu lé kí àwọn èpè inú fíìmù kì í san fẹ́ san kì í wọ̀ fọwọ́ àwọn rí báyìí rí ìjókòó kì í máa ṣèpè inú fíìmù ó bá rí àwọn bàbá tó ní kinní lẹ́nu gbó àyà ó tó bá wọn ṣùgbọ́n kí ló dé kí ló ṣe fún yín ṣe é fẹ́ pa ni kí ló dé ẹ fi ilẹ̀ ẹbẹ̀ ló sáwà abẹ́ àbí ẹ jẹ́ ká fọ̀rọ̀ rora wa wo so easy kọkùnrin títí ń sẹ̀tọ̀ nílé tẹ́lẹ̀ ẹ̀rọ pé easy ni ẹ ń bá wa lo òyìnbó yóò mọ ìtumọ̀ irú ayé tí bàbá wa ń gbé èèyàn ṣé yọ àṣẹ mọ́ rèé ṣiṣẹ́ ìdọ̀tí ni àbí iṣẹ́ pé wọ́n ń fọ ìgbà arúgbó ṣe Sunday Igboho ni ó ṣe wà mọ́ sí yún ó sì níyàwó lọ́mọ tó yọ mójútó tó ń lọ skul dáadáa tó ń ṣe dáadáa ní ilé ìwé gíga gidi àti ẹ̀mọ̀ pé citizen náà mọ́ ìwọ̀nba owó ní kéékèèké ní skul ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọkọ kò sọkùnrin tí ó fẹ́ mọ́ ní òun ojú ìyàwó òun sẹ́ẹ̀rù pò yìí sì ni òun náà làwọn gbọ́ ìsọ yìí kan sì ti ń bú wípé ń gbowó lọ́wọ́ àwọn èèyàn káàkiri ń gbá àwọn èèyàn káàkiri lẹ́nu yín ẹ má wọ̀rí yóò tó gba gbogbo ẹ̀tọ́ rẹ̀ ẹ mọ̀ orí èèyàn tó jẹ́ pé kì í ṣe ẹni tí ń fún èèyàn ní àwa gbọ́ dáadáa ẹni tí ń fún èèyàn ní kódà ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹja àwòkó sí lọ láàfin Ọọ̀ni of Ifẹ̀. ó bẹ̀rẹ̀ ó yẹ kí n jìnnà síbẹ̀ torí pé ọmọ aládìkún ni mí ọmọ Oòduà original ni mí èmi ni ìyá kan kì mí ní bí ń sìn orí mi ń wú ó ní ládé bàbá ò lè yọ mí kúrò nínú Aláàfin ò lè bùtà ó ní tàwọn bàbá mi báwo ó sè èmi náà mọ̀ ń kìnnì ọmọ ládé Aláàfin ọ̀ládé adé bàbá mi náà gbà tó gbé fáláàfin orí adé ọmọ ládé ogun ọmọ ẹ̀kọ́ ló sẹ́mẹ́sẹ̀ àdúgbò orí lọ́dún ń pàkà ládùúgbò ní ẹni láti mú tí ẹlẹ́kọ̀ọ́ ọmọ aládùúgbò lóní. ohun tí mo bá wá ẹ̀yin bàbá wa ní àìkí aláṣẹkù pé okùn sẹ́ bàbá mi mọ̀ pé wọ́n tẹ̀ẹ̀dì ní mí ṣùgbọ́n ọlágbé ọmọ Oòduà ní mí ọmọ òní ìsà ní mí bàbá mi ní mo lọ lójú títì ìrà ẹ̀wọ̀n tó bá mú mi ní pariwo ọ̀dọ́ lónìí òun wá o ọmọ Yorùbá ọ̀dẹ̀ ti sọ gbogbo àtijọ́ tàbí kékeré pé mò ń lọ lọ bàbá wa òní ìsà olórí aládé gbogbo bí gangan bá ṣe mí bàbá mi ní kẹ́ lọ bá ń pẹ́kọ̀ yẹn dúró mo ti ń lọ báyìí mo wá débi láyọ̀ mo sì mọ̀ pé pàṣẹ láyọ̀ tí mi lò lónìí bàbá gbogbo ọjọ́ tẹ bá tẹ̀lé láyé tẹ̀ lọ tẹ̀ ń bọ̀ ẹ̀ níbẹ̀ sẹ̀kọ́ láyé ẹ mọ̀ ní ilé o wọ́n tẹ́ dì mí ìyókù mi ẹ bá dé ẹ bá yẹn ju ẹ bàbá mi olúmọ ní ti bá tàti déwájú yín kí n kúnlẹ̀ kí wọ́n sọ pé wọ́n tẹ́ dì mí ẹ̀yẹ ju ẹ àkáǹtì mi ẹ bá ń sí òòsà tó lè sí rèé nígbà mo dọ́rọ̀ bàbá wọn lọ́wọ́ ó ní sọ ti rí Ọọ̀ni mo ní nbẹ náà ní padà ọtún bàbá fọsẹ yí mi láti báṣẹ débẹ̀ kí n tó dọ́dọ̀ yìí ó ní lọ rí aláṣẹ ọ̀bárọ̀ ní òun ló lè pàṣẹ pé bíbẹ̀ ìbàdàn tó kẹ tí mímì ọ̀rọ̀ kábíyèsí ìṣàbẹ̀ ìkejì ó ní bẹ́ẹ̀ ṣe summit kan mo wà ní Germany bàbá wa kún mi lé bàbá ní yẹn pé ọmọ mi fún mi nígbà tí mo ka kámẹ́rà ti bá pa ọkùnrin mi kọ́rọ́ mo padà kó sẹ́kún bàbá alágbàdà wà lẹ́yìn olórí mo ní bí bàbá yẹn kún mi ní ẹ̀kọ́ bàbá ní gbogbo yẹn dìde pàtó fún Sunday Igboho ṣé bàbá yìí ọmọ kò mo ti rí òfin yìí wọn á ti tẹ́ Oòduà ní ilé tí wọ́n ta ẹgbẹ́ gbogbo ẹ̀ ó ní Oòduà lọ́sẹ̀sẹ̀ dé ó ní kí ni mo rí wọn lẹ́ni tá à ń da ẹ̀bẹ̀ sí ara tá à ń dalẹ̀ sí tó tún wá rẹ̀ tó tún sọ pé ọmọ mi ni wọn nǹkan kan gbọdọ̀ sí wọn Oòduà ló dé tó lóun ló bí wa òun ló wá láti wá bàbá mi security yẹn bí tẹ́ ẹ bá dé ẹ̀ẹ́dọ́ ẹ̀ ó tọ́ ṣẹlẹ̀ ní Katsina tí ń ṣẹlẹ̀ káàkiri ó ti ń wọlé Yorùbá àwọn ọmọ yìí ẹ kó wa sínú igbó akájọ ẹ̀
kábíyèsí wà láàyè ọ̀pọ̀lọpọ̀ tó fi orí àpèrè tẹ jókòó yẹn bàbá wa lẹ jẹ́ orí àpèrè tẹ jókòó tó jẹ́ ti bàbá yín tí bàbá tẹ wá lọ tẹ wá padà dé ẹgbẹ́ torí tiwa yìí ni ọ̀la àbí tẹ jókòó yẹn dáì ní ìlú sí ní 2021 kò jẹ́ nkú ẹni nígbàgbọ́ nù mí pé tí n bá dalẹ̀ tàbí tẹ bá rán mi sẹ́tì má jẹ́ bẹ́ẹ̀ sẹ́wọ́n mi kó lọ béèrè lọ́wọ́ mi bàbá ẹ mú pàtì mi tẹ bá dé yẹn ẹ̀yìn ẹjọ́ ọ̀rọ̀ security yẹn ẹ kó kọ́kọ́rọ́ ẹ̀ lé wa lọ́wọ́ ẹ jẹ́ ká wo ara Fúlàní Oòduà ìṣerú Fúlàní lẹ́nu Oòduà báwọn kan máa tọ́ yín pé Fúlàní kan máa ní Ọọ̀ni ní olórí adé gbogbo Nàìjíríà ẹ̀yin bẹ́ẹ̀ mọ̀ mistake ẹ̀ sì rí ni Fúlàní Mali ni wọ́n ti wá ẹrú Oòduà ni wọ́n tí ò ní tàbí sọ́kàn kankan bàbá tí máa fi nǹkan mí kún okùnrin ọkọ̀ lọ́wọ́ ẹ̀yin ẹjọ́ ọ̀rọ̀ security ẹ̀ bẹ́ẹ̀ bá dé bàbá mi kí n pàṣẹ ẹ̀yin aláṣẹ ẹ̀ pàṣẹ àṣẹ tí ń bẹ lónìí bàbá ẹ bá wa pa káàdì ẹ̀ yóò bá mú wọnú gbó ká ní wọn jáde kéèyàn gbéra láti gbogbo ọmọ bọ̀ lọ́dọ̀ ẹgbẹ́ mi lọ́dọ̀ bàbá mi olórí aládé gbogbo fẹ́ kẹ́nìkan kan mọ̀ dàkúrò kẹ́nìkan kan mọ̀ dànù ọkọ̀ lẹ́nu ó dé láyọ̀ ó padà lálàáfíà agbára yín kábíyèsí ẹsẹ̀ yòókù ẹ pè wọn yín làbújá ẹ gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ẹ bàbá mi ẹ fi gbà lọ́wọ́ ẹ fọwọ́ agbáyà pé ọmọ mi làwọn Sunday wọn sì dáadáa mo tó padà síbẹ̀ ẹ bá yọ kọ́kọ́rọ́ wọ́ntẹ́ẹ̀dì yẹn náà ẹ mú àpò ẹ yọ kọ́kọ́rọ́ àkáǹtì yẹn ẹ mú àpò bọ́rọ̀ ṣe ṣẹlẹ̀ náà lẹ́sẹ̀ gbọ́ yìí o ẹni tọ́rọ̀ ń ká lára tí ó ń sá kiri tó ń wá bí ó ṣe dáa fóun làwọn kan wá ń ká téèpù ọ̀rọ̀ rẹ̀ wọ́n ń dọ̀bù ẹ̀ wọ́n ń tà fúnra wọn wọ́n fi ń ṣe gbọ́ ìṣọ́ yìí wọ́n ká dọ́dọ̀ Aláàfin náà wá fóun ránṣẹ́ wọ́n ní ó ṣẹ̀mí ó ṣẹlẹ́dàá mi ó sọ̀rọ̀ sí mi ọmọ yín náà ló sọ̀rọ̀ sí yín òjúbà náà lọ wọ́n yìí sọ̀rọ̀ sí yín ni wọ́n sọ̀rọ̀ sí Ọọ̀ni tí wọ́n ṣẹ̀ lọ báyìí ọmọ yín ló sọ̀rọ̀ sí yín ṣùgbọ́n kí ìwá sí ọ̀rọ̀ wípé wọ́n ta lù yín wọ́n pa òwe débẹ̀ ní gbogbo wa náà láti rí gbogbo àwọn tó bá yọ̀rọ̀ sọ fún yín ẹ jẹ́ kán play tape wọn fún yín àwọn ò sì ká ọ̀rọ̀ ọjà tí ń lọ láàrin yín sí torí ẹ̀ náà ṣe kọ́kọ́ dọ́dọ̀ yín bàbá ẹ ní sùúrù gan o kí ni mo fẹ́ bóyá fún àwọn ọmọ yín ló wà níbí yìí o ẹ ní sùúrù gan Aláàfin gbogbo nǹkan kọ́lẹ̀ ẹ̀ máa fi ṣe ìbínú o tí wọ́n máa sọ̀rọ̀ tí wọ́n máa sọ pé gbọ́dọ̀ sáré ṣàtúnṣe kí n lè gbọ́ kí gbé ẹ̀mọ́ pé ọ̀rọ̀ níbẹ̀ gbogbo alamọ̀ pé olúgbọ̀n bá ńlá nílẹ̀ Yorùbá Aláàfin dẹ̀ sọba kékeré nílẹ̀ Yorùbá débi tí olúmi ọmọ fi ẹ̀mọ́ sọ̀rọ̀ Aláàfin sọba kékeré ọmọ Ọ̀yọ́ dẹ̀ tún lé ní so bí wọ́n dẹ̀ ṣe ń kí wàánu agboolé wa tí bàbá mi Aláàfin náà mọ̀ so wọ́n ní ládéládé adé aládìkún lágbàtà Fáláàfin wọ́n ṣe ń kí wàánu agboolé wa nìyẹn ní adé ọmọ aládé òdi ọmọ aládé sẹ́sẹ̀ fún wọ́n ṣe ń kí wàánu agboolé aládìkún nìyẹn tí bàbá mi Aláàfin náà mọ̀ bẹ́ẹ̀ Aláàfin sọba kékeré tí máa mọ bú wọn mi bú wọn o kábíyèsí mi ìjẹ́ bú yín o ìṣẹ́bẹ̀ o so bí mo ṣe wọnú ọ̀dọ̀ bàbá wa Onírìṣà ni àwọn oníyèwì ń kì mí ní ọmọ aládìkún so mo wá fi ń ṣe àlàyé ọ̀rọ̀ wípé bí mo ṣe wọlé ń bí ni àwọn eléwì ti ń kì mí pé bàbá Ọọ̀ni bàbá wa Onírìṣà alálàáfíà ni wọn káni wọn jẹ́ alálàáfíà ni mo ti bú wọn rí mo tún wá wọlé wọn tún wá ń kì mí ní ọmọ Ọ̀yọ́ ọmọ aládìkún wọn tún ń kì mí lójú wọn ó tún sọ̀rọ̀ mo wá kíra mi gẹ́gẹ́ bí ọmọ aládìkún pé gbogbo nǹkan wọ̀nyí kò dùn bàbá Ọọ̀ni bàbá tó wá fàyè gbà mí wọ́n tún celebrate mi wọ́n pe gbọ́bá ńlá lájọ wọ́n ní kí wọ́n pọ́n mi lé wọ́n ṣàdúrà fún mi so mo ní kíní yẹn ó jọ mí lójú mo fi ṣàkàwé ọ̀rọ̀ níwájú bàbá wa Onírìṣà ni kì í ṣe pé mo bú bàbá wa Aláàfin kí ni mo fẹ́ bú wọn fún kálàáfíà wà láàrin gbogbo ẹ̀yin bàbá wa làwa ń gbàdúrà káfírí káàrin sọ́dọ̀ bàbá wa Aláàfin ọkàn wọ́n balẹ̀ wọ́n mọ̀ sọ pé a lọ ṣe nǹkan burúkú káàrin sọ́dọ̀ bàbá wa Onírìṣà ọkàn wọ́n balẹ̀ kámọ̀ pé ilé bàbá wa náà lálọ kálọ̀dọ̀ bàbá wa Olúgbọ́n kámọ̀ pé ilé bàbá wa lálọ káfí láti sọ̀rọ̀ ńbẹ̀ ohun táwa fún nìyẹn o bàbá wa Aláàfin mi rí yín fi o ẹ foríjì mi o mi rí yín fi o mo ń kíra mi ẹ kú mọ̀ pé njọ́ tí mo wá sọ́dọ̀ yín gan àìfàyè gbà wá ká ṣe fídíò gẹ́gẹ́ bí àwọn ọba yòókù ṣe ń fàyè gbà mí ni ò jẹ́ mo kíra mi bẹ́ẹ̀ níwájú yín tí mo ní bàbá ọmọ aládìkún ni mí èmi ọmọ ládé tí mo ń kíra mi níwájú yín bí ẹ̀mejì ni tẹ́yìn náà mọ̀ bẹ́ẹ̀ bí wọ́n dẹ̀ ṣe ń kí wàánu agboolé wa nìyẹn kábíyèsí mi jẹ́rìí yín fi o ọmọ yín mo jẹ́ omi ìṣẹ́bẹ̀. ó náà lẹ ti gbọ́ yẹn o bẹ́ẹ̀ náà ni lánàá tá a mú wá fún yín Ọọ̀ni ní àwọn ti pàṣẹ ó ti rí bẹ́ẹ̀ ó ti ṣẹ bẹ́ẹ̀ wípé wọ́n ti gbẹ́sẹ̀ kúò lórí ọ̀rọ̀ Sunday Igboho pé kán rè mọ́ dúpẹ́ ń tọ̀ ní bá ti sọ n tó lórí aládé gbogbo bá ṣe ti Nàìjíríà ẹ wọ ẹrìmọ mi ẹrìmọ rẹ́rìn mo ti sọ pé ayọ̀ làwọn ò fi kọ́ ọ̀tí ẹ̀ ìṣòro burúkú ìṣòro kan kúrò nínú gbogbo ìṣòro nù tí Sunday Igboho bá rí mú mi tó rojú ráàyè tó náà tó ń wọlé jáde tó ń ṣe ẹ rú pé ìwọlé rẹ̀ kó mọ̀ sọ̀rọ̀ gan kankan gbọ́ pé Sunday Igboho dé láti Germany o ẹ ra àwọn èèyàn bá ń ṣe sá àwọn ọ̀tá yìí bọ́n ṣe sá kì í sójó so ẹjọ́ o ẹgbọ̀n láàyè o wọ́n bá ṣe rìn sí ẹjẹ́ wọ́n bá ṣe fẹ́ rìn Ọlọ́run ní tọ́ wọn o bàbá wa ẹ̀yin náà sì ti sọ̀rọ̀ o mo sì mọ̀ pé àṣẹ ni ọ̀rọ̀ yín
àmọ̀ retí o àmọ̀ retí ẹ ti là ń bú yín èyí ọmọ òun lè ṣe kó wọ́n sọ̀rọ̀ sí bàbá rẹ̀ ṣùgbọ́n ẹ jọ̀ọ́ jẹ́ kí gbogbo wa náà wá ṣe mẹ̀dọ̀ o ẹ má jẹ́ àtún padà sí irú ìkórìtà ìmọ̀ o táàtì wa mọ̀ bẹ̀bẹ̀ o ṣé ẹ rí n tá àti Sunday Igboho sí ṣé ẹ rí ó jẹ́ n tó nírẹ̀lẹ̀ ni o gbọ̀ngàn fẹnu ara wọn sọ wípé àwọn wá fẹnu gbolẹ̀ ẹnu tí ìgbín fi bú òòṣà Ọlọ́run yọ á pé bàbá wa náà lò òòṣà tí ìṣe bàbá ń bàbá ká nírú sọ̀tánà rẹ̀ ń dọ̀bálẹ̀ ẹ̀bẹ̀ Ọlọ́run ní jẹ́ o mo kàn fi ṣe sample ni o God forbid náà rè ẹ mọ̀ pé ìjàgbọ́n ti bẹ́ẹ̀lẹ̀ nínú àwọn tí bá ń ṣe translation ẹ wò mo ti sọ pé á jà súnmọ́ bá jà pẹ̀lú èdè wa àwa elédè kan náà ẹ wò bọ́rọ̀ sí parí láàfin ọ̀pọ̀lọpọ̀ kan ń wò wọ́n rẹ́rìn wọ́n mọ kúlẹ̀kùn mọ ìjìnlẹ̀ tó wà ń bẹ̀ ìjìnlẹ̀ wà ń bẹ̀ mo sì mọ̀ pé olóró dẹ gan wọn mọ̀ délé gbọ́ kò sì sí tó gbọ́dọ̀ ka olódó dẹ lọ́wọ́ kò sí tó gbọ́dọ̀ ka olódó dẹ lọ́wọ́ kò káwọn ọmọ Ìgbò mọ́ sì jáde káwọn ọmọ Fúlàní náà wọ́n jáde káwọn ọmọ fi wé anybody o kéèsì Sunday Igboho yàtọ̀ sí ti Kanu Nnamdi ṣé ẹ rí ìpè tí mò ń pè lọ́jọ́ sí pé ẹ mọ̀jẹ̀ àgbọ́mọ ọba fọ́sùn ẹ mọ̀jẹ̀ àdọ́mọpọ̀ Mercy ìrìn àjò tọmọ Ìgbò ọ̀tọ̀ ìrìn àjò Yorùbá lè sùn ọ̀tọ̀ òmìnira alájọ ń wá ṣùgbọ́n náà tàn ń gbà á jà wọ́n fẹ́ wá ní kúnra ni wọ́n pé kó pẹ́pẹ́sẹ́ wọ́n ti jáde wọ́n ti ní ó fọmọ rẹ̀ lẹ̀ ó fọmọ Yorùbá lẹ̀ kò fà wọ́n lẹ̀ ọmọ Yorùbá rìn kiri kò fà wọ́n ọ̀rọ̀ bàbá Sunday Igboho gan ló já mọ̀ pé wanted sí làwọn mélòó ni wà ló mọ̀ last year láṣẹ mọ̀ pé wọ́n ń gba pàmìtì kan tó wọ ìlú wọn wọ́n ṣe rí wọ́n ṣe meeting wọ́n ṣe kó sì ṣe kó sí ọpẹ́lọpẹ́ Ọ̀ọ̀ni náà bá a ṣe wọ́n so nídìí èyí ẹ jọ̀ọ́ gbogbo ọ̀nà ẹ jẹ́ kí Sunday Igboho gbòmìnira rẹ̀ ẹ mọ Ìgbò tó bá sì sọ̀sọ̀kúsọ kálá àti rèé kọ́wọ̀ rìn pẹ̀lú wọn ni àní lẹ́nu ọ̀rọ̀ ní ìsìn láti sọ wípé kí ni àmọ́ fi wé Kanu ni o ntí Kanu sì ṣe Sunday Igboho ṣe o ọ̀tọ̀ ni tí oníkálukú ṣe oníkálukú ń jórúkọ fádà rẹ̀ ní Sunday Igboho jáde rí kó ní kan ọlọ́jà mọ́ lọ́jà kó ní kan síta tóun kò ṣẹlẹ̀ rí kò ní kí àwọn wọn gbé ìbọn lòdì sí àwọn ọlọ́pàá rí sẹ́ẹ̀tì ẹ̀rí ìbọn lọ́wọ́ rẹ̀ rí ìbọn ọdẹ ni bàbá wa ní lọ́wọ́ kò sí lóògùn Ọlọ́run ló ní torí ẹ̀ lórí ẹ̀rọ ayélujára àwa náà wà lára àwọn tó sin Sunday Igboho débi tó dé yìí o kámọ́sọ̀ tó ọ̀rọ̀ níbẹ̀ ọ̀rọ̀ wa ní ìwúlò gidi o ṣùgbọ́n a wà lára àwọn tó sì tá a bá la fẹ́ràn ẹja fi fẹ́ràn sí ní tá a bá ń sọ ẹ mọ̀ jẹ́ ó ká wa lára jù mí ò ní ká mọ́ sọ̀rọ̀ ṣùgbọ́n ẹja mọ́ sẹ́ńsọ̀ ẹ̀ lórí ẹ̀rọ ayélujára a bá ń pogun a pa ni a ṣe báyìí ni ṣé ẹ̀bẹ̀ ó ṣe bẹ̀ ní ìsìn káná pogun ní ìsìn káwọn kan ti wá lọ dáràn ẹbí ẹ̀yìn ṣe program lánàá pé ogun ọjà ogun lẹ́ẹ̀fì ṣe ṣe báyìí ni ṣe báyìí ni ibi tẹ́ ẹ wá dárúkọ sí tẹ́ fi ṣe program kan tó jọ́ta yín wọ́n wá rí ìkóra àwọn jọ wọ́n rí ìdáràn bẹ̀. bó la ṣe fẹ́ wẹ̀ mọ́ bó la ṣe fẹ́ wẹ̀ mọ́ sọ wọn yìí pogun wọn yìí pọ̀tẹ̀ lórí ẹ̀rọ ayélujára wọ́n ti pè mí lọ́lẹ̀ mo yá ṣe kí ni mo gbà bẹ́ẹ̀ ọ̀lẹ́ ni diplomacy ló ń lò kíní kan ló ń lò nínú jàjàngbara yóò ní lo diplomacy yóò yà o àwọn tó yí ó sì yàn so ẹjọ́ ẹ fi bàbá Sunday Igboho lọ́rùn lẹ́ o gbẹ̀yìn tẹ́ tún ti ń wá ọ̀rọ̀ sí lẹ́sẹ̀ ẹjọ́ o ẹ mọ̀ tún jẹ́ àní gba ilé ìfún yín o àní mú ní kíní o kò sọ̀rọ̀ sí Aláàfin o à ń nà báyìí o Aláàfin kọ́ ni bàbá Sunday Igboho sọ wọ́n ń kí Ọọ̀ni ni nǹkan fẹ́ wọ́n bá dọ́dọ̀ Aláàfin náà tẹ́ ẹ bá gbọ̀n láàyè wọ́n sì gbọ̀n láàyè ní Ọọ̀ni ọ̀dọ̀ ni tẹ́ ẹ gbọ̀n láàyè dáadáa tọ́lá náà sọ pé àwọn mọ̀ pé wọ́n lè celebrate àwọn tó yìí. awágán ò sì mọ̀ torí ọ̀rọ̀ kìí tiẹ̀ sọ̀rọ̀ Aláàfin àti Ọọ̀ni lórí ọ̀rọ̀ Mọ̀dákẹ́kẹ́ àti Ifẹ̀ sáìdì Mọ̀dákẹ́kẹ́ ni bàbá Sunday Igboho wà ń gbógun so a mọ̀ pé ọ̀rọ̀ lè tètè yanjú báyìí ṣùgbọ́n bàbá wa Ọọ̀ni ti da gbogbo apọ̀ mọ́mọ́ tọ́ nídìí èyí wọ́n bá dọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́ náà tán bá gbọ̀n láàyè kan yí sípà tán yí sá tán bẹ̀rù wípé torí ẹ̀rù lè mọ́ bá wọn bá mi pé mọ́ dọ́dọ̀ mi o kán mọ́ rò pé bóyá kinní kan o kán mọ́ ṣe o ẹ bá gbọ̀n láàyè Ọọ̀ni òkùnkù bẹ̀rù kò sẹ́ni tí ó wà á fọ́ lálẹ̀ fọ́ ni pé kí ló dé tó ṣe gbà ọmọ rẹ̀ ní
wọ́n sì ti sọ̀rọ̀ kẹ́yìn ọba yòókù kẹ́ ṣe kí ni kẹ́ ẹ wá fọwọ́ sí ni yọ ìyá kò ní yẹ lẹ́ o ẹ wàá wò bá ṣe gbé yín ìyẹn tí ẹ ṣe ti ya kẹ́ ẹ tọ ọ̀nà tá à ń sọ àwọn ọmọ yín àmọ̀pá àmọ̀ tó yín torí wọ́n ní bọ́mọdé bá ní aṣọ bí àgbà kó lè lákìsà bí àgbà ṣùgbọ́n ìwúlò àkìsà ọ̀tọ̀ ìwúlò aṣọ ọ̀tọ̀ aṣọ ló bòde mu báyìí àkìsà ìyẹn máa ń rántí rẹ̀ ní irú ìlú òyìnbó irú Europe tá a ti ẹ̀wà yìí wọ́n ìfà àkìsà àwọn bàbá wọn sí wọ́n bá kọ́lé báyìí tàbí ilé wọn tí bàbá wọn kọ́lẹ̀ tó bá máa tún ṣe regede báyìí rí wọn á fi apá kan lẹ̀ kò sí bọ́n ṣe kùn tó láti bá kọjá níbì kan máa fi hàn yín mo rí ilé yẹn báyìí ilé yẹn ṣe fine tó modern house old house ní tẹ́lẹ̀ wọ́n dẹ̀ rọra wọ́n dẹ̀ ṣe design sí ara ògiri kan round wọ́n dẹ̀ fi òkúta tán fi kọ́ ilé yẹn sí tó ti wà ń bẹ̀ tipẹ́ wọ́n dẹ̀ rọra fi síbẹ̀ òkúta àmọ̀ wọ́n dẹ̀ jẹ́ kó wá ìyókù wọn ti wó àmọ̀ ibẹ̀ yẹn nìkan wọ́n rọra fi ojú àmọ̀ sí wọ́n dẹ̀ rọra tó flower sí wọ́n fi rántí wọ́n fi fàkísà bàbá wọn sí so nídìí èyí aṣọ nígbà àti ẹ̀hún ló gbà lọ́wọ́ òun náà ó dá àkísà o gbogbo àkísà kọ́ ló sì ṣe é lò wọ́n kan ó lè lo àkísà àwọn ó dára ó yẹ ìlú bó ṣe yé mi lọ èmi ń kọ́ bẹ́ lọ́dọ̀ yìí ẹja kó bẹ́ o ẹja wa lọ tààràtàrà sínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé kámọ́ dènà pẹnu èyí tó láàmì lákàjò ń bẹ́ náà láti mú un ṣùgbọ́n àwọn yòókù náà kò sí àṣàdànù ń bẹ́ wọn ṣe kó dànù ẹja wa dé ọ̀dọ̀ àwọn tó ń béèrè fún òfin ìkànìyàn pé kán ṣe òfin kan pa ń dandan pé ọdún mẹ́wàá kan máa ṣe sẹ́ńsọ̀ Nàìjíríà wọ́n ló ṣe kókó mọ́ ní sẹ́ńsọ̀ ṣe kókó kan fi bẹ̀rẹ̀ kan sì ṣe dáadáa ṣùgbọ́n tó bá yá sẹ́ńsọ̀ máa wà outdated ẹni iṣẹ́ àwò ó máa wà outdated tí technology tó bá fà ìgbà technology dáadáa tí gbogbo bí wọ́n ṣe ń ṣe immigration system tí wọ́n ti ń ní ọkàn máa update ẹ̀ ní kò ní sí pé wọ́n ń declare sẹ́ńsọ̀ ẹgbọ́n ní Amẹ́ríkà ṣe ń ṣe sẹ́ńsọ̀ èmi ò láti ìgbà tèmi ti wà ń bí mi ò gbọ́ kán ṣe sẹ́ńsọ̀ mi rí o torí gbogbo ẹni tó ń wọlé tó ń jáde ọmọ ìlú tán ṣe bí ọmọ kékeré àgbàlagbà everybody náà mọ̀ wọ́n ní rẹ́kọ̀dù ẹ̀ so kí náà fẹ́ mọ́ tó declare sẹ́ńsọ̀ fún nígbà tẹ kára yín ní last year bóyá 1000 ní gbogbo yín nígbà tí ó fi di yíyá ẹ mọ̀ láti last year ẹ mọ̀ iye àwọn tí ń wọlé sílùú yín ẹ mọ̀ iye àlejò ẹ mọ̀ iye ọmọ onílé ẹ mọ̀ iye àwọn tí ọmọ onílé fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó ẹ mọ̀ iye ọmọ tán bí lọ́rọ̀ kan wọ́n ní òfin tó máa pa ní dandan láti ṣe ètò ìkànìyàn lọ́dún mẹ́wàá la fẹ́ o àwọn àjọ ajàfẹ́tọ̀ọ́mọnìyàn kan ni wọ́n sọ bẹ́ẹ̀ wọ́n ló ṣe kókó láti mọ iye aráàlú pé ìjọba tó bá ń ṣèjọba lórí estimated population wọ́n ní irọ́ ló ń pa wọ́n ló ń tanra rẹ̀ ni. wọ́n ní ìgbà tí Buhari wọ́n ló náwó ibi tó náwó dé wọ́n níbẹ̀ ni àwọn expect pé ààrẹ Tinubu kan ti gbé wọ́n ní ṣùgbọ́n ó yà wọ́n lẹ́nu pé ààrẹ Tinubu wọ́n gbé fáìlì yẹn déwájú wọn ààrẹ Tinubu ò wò bẹ́ẹ̀. The executive director of the Civil Society Legislative and Advocacy Center Awujale Rafsanjani expressed his organization's support for the bill while urging the federal government to commit adequate resources for its implementation. Wọ́n fẹ́ sọ di òfin náà pé kò yẹ fífalẹ̀ mọ́ kò kàn ní jẹ́ pé ìjọba kan ń lọ ìjọba kan ń bọ̀ tó bá ti wá kan ìjọba rẹ̀ ó wà nífẹ̀ẹ́ náwó ó mọ̀ gbèsè gbé ó mọ̀ fi ṣe option wọn ni rárá. He said we welcome the ongoing legislative move led by the House of Representatives to amend the 1999 Constitution to provide for the compulsory conduct of a population census every 10 years. At the same time, we call for the immediate consideration of adequate resources required for successful conduct of the exercise. Pé bàbá ṣe ń ṣètò òfin tán gbárùkù ti òfin lọ pé kí ààrẹ Tinubu náà release owó tí ẹgbẹ́ kan wọ́n tó ti secure loan mi ní Japan. Ẹ̀rù ń bá àwọn èèyàn ní ìlú tán lọ dá sílẹ̀ fún àwọn èèyàn ní fún ọmọ Nàìjíríà ní Japan o. Wọ́n ní kíní wọn tsunami máa ń ṣẹlẹ̀ ńbẹ̀. Wọ́n ní earthquake máa ń ṣẹlẹ̀ mẹ́mo ní Japan is characterized by earthquake gbogbo àwọn natural disaster yẹn of course. Wọ́n ní ṣùgbọ́n àwọn ibì kan wà tó jẹ́ pé ó máa ń rinlẹ̀ ńbẹ̀ wọ́n ní ara ìlú yẹn náà ó Nàìjíríà lọ mo ní ọmọ Nàìjíríà ọmọ Nàìjíríà náà wọ́n á dira lọ. Wọ́n ní despite huge finances committed by administration of former President Muhammadu Buhari, the planned census under his government did not hold. President Bola Tinubu administration has also pledged to conduct 1 to 8 national planning. The executive director of the Civil Society Legislative and Advocacy Center, Oni organization, what is ṣetán to support. He said, we welcome the ongoing legislative move. Only a comprehensive population census in Nigeria is long overdue, Benny.
We cannot deny the fact that Nigeria is experiencing rapid and poorly planned population growth, the multiplier effect of this unplanned growth, and cannot be overemphasized. This has resulted in a demographic nightmare with challenges such as rising of out-of-school children, maternal and child malnutrition, food insecurity. Sẹ́ẹ̀rí bí èèyàn jẹ́ olórí ilé gan, bí ò bá plan lẹ̀ fún ẹbí rẹ̀, bí ò bá plan dáadáa fún ẹbí rẹ̀, kódà kó jẹ́ pé ọmọ kan ló bí, ìyàwó kan tó yẹ pé gbogbo ẹbí wọn ju 4 lọ, tí ò bá plan lórí salary rẹ̀ kó má gba 1 million Nàìjíríà yóò jẹ tán o. Planning ṣe kókó. Àtàrà planning náà sì ní òkè mélòó ni wá iye wa rè tí Nàìjíríà wọ́n fojú kéré sensor. Wọ́n wò pé kí ni sensor ní í ṣe pẹ̀lú governance. Kò dẹ̀ ṣe underestimate. Sensor ṣe kókó. Ẹ kọ́kọ́ mọra yín náà kẹ́ ẹ tó mọ bẹ́ẹ̀ ṣe pín. Òun ni ó ṣàlàyé ó mú rọrùn fún yín. Bẹ́ẹ̀ wo ṣe ń wọlé iye revenue tẹ́ ń gbà, iye bẹ́ẹ̀ ṣe pín kò ní síwá. Ẹ mọ̀ iye àwọn òtòṣì, ẹ mọ̀ iye àwọn aláìní, ẹ mọ̀ iye àwọn tọ́wọ́ wọn gbé súkẹ́ sókè. Mo tẹ̀ jẹ́ pé Nàìjíríà ní ìsìn kò sí category mẹ́ta mọ́. Category mẹ́ta la ní tẹ́lẹ̀, the rich, the middle class and the poor. Ṣùgbọ́n ní ìsìn the rich and the poor ló kù. Ẹ jẹ́ àkúnbélé láwọn fi káde ìròyìn lẹ́ o. Wọ́n ní ìdílé wo ló kàn láti jẹ Awujale ní Ìjẹ̀bú land. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́ o, ẹ̀yin ọmọ Ìjẹ̀bú dà. Ìjẹ̀bú ọmọ alárẹ̀ ṣé lóòótọ́ ni pé ìdílé Fusengua ruling house of Ìjẹ̀bú ló kàn. Àwọn ni next in line láti gba ipò Awujale ní Ogun State. Wọ́n ní preparation ti bẹ̀rẹ̀ o, wọ́n ti ń prepare o, wọ́n ti fẹ́ mú Awujale tuntun nídìílé yìí o. Wọ́n ní the ruling house held a prayer session níbi tó ti gbàdúrà, kì í ṣe ní fíjì náà fi ṣe wọn fi ṣe fíjì o, lọ́jọ́ sátidé tó kọjá yìí, lọ́jọ́ sátidé yẹn lánàá ní ilé ńlá Agùnsébì ní ancestral home wọn ní inú family kì wọn gangan, nínú agboolé wọn gangan ni wọ́n ti ṣe prayer yìí. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti kọ àwọn sílẹ̀ tẹ́lẹ̀ tán sí láwọn ò bá wọn ṣe mọ́, tán ti sún fáwọn. Wọ́n lọ lé ní 200 princess and princes. Wọ́n ní wọ́n padà wá wípé àwọn ti fẹ́ fi ìfẹ́ lò báyìí, pé gbogbo àwọn kan jọ gbárùkù tira àwọn kójú mọ́ bá ti àwọn. Wọ́n wá sọ wípé the family attended the prayer presided over by the head of the ruling house, ìyẹn olórí ẹbí High Chief Ọlá Adédòkun Ajídàgbà. How can someone from Idowa, àwọn náà ń sọ̀rọ̀ yìí o, Ìjẹ̀bú or Èṣùgbọ́n in Ìjẹ̀bú Ìmùsìn come to be Awujale Ìjẹ̀bú Òde? Wọ́n ní it has never happened before, kò lè ṣẹlẹ̀. Wọ́n ti ń gbọ́ wìnrìnwìnrìn pé àwọn kan fẹ́ dàrú, àwọn kan tó lówó tán mẹ́sì lẹ́ẹ̀kan, àwọn kan tó lówó tó lọ́lá tán nífọ̀n tán lẹ́ẹ̀kan náà. Wọ́n rò pé àwọn lè fowó ṣe é torí pé àwọn ti jọ ọmọ Ìjẹ̀bú. Àwọn Ìjẹ̀bú ní definition torí ẹ̀ la ṣe ń sọ lánàá tí bàbá yẹn sọ̀rọ̀ political will lórí àwọn ọba yìí. Ọmọ Ìjẹ̀bú náà ní definition. Rẹ́mọ ò lè pera rẹ̀ Ìjẹ̀bú Òde, Rẹ́mọ ò lè lọ fọwọ́ halẹ̀ ní Ìjẹ̀bú Òde. Ìjẹ̀bú Òde náà Ìjẹ̀bú Òde ni wọ́n lè lọ fọwọ́ halẹ̀ ní Ṣàgámù. So gbogbo Ìjẹ̀bú oníkálukú ní boundary oko ìjẹ́ ti bàbá tọmọ kó mọ́ làálàá. Prince Folúògìdán Adéríbigbé wọ́n sọ wọ́n ní àwọn advice ni o, wọ́n ní àwọn dábàá rẹ̀ ni o, wípé ẹni tó bá máa jẹ́ Awujale ní ìsìn kó mọ̀ ju ọmọ 45 sí 60 years old lọ. Ó kéré jù 45 years, ó pọ̀ jù 60 years. Wọ́n náà dá lábàá ni o. Wọ́n ní ó sì gbọ́dọ̀ jẹni tó wà developmental driven, tó sì community sí creation of Ìjẹ̀bú State. Wọ́n lòun làwọn ń wá o gẹ́gẹ́ bí ọba tó wàjà bọ́n sì ṣe. Àtà ní bàbá yẹn dẹ̀ sì wà láyé ni. State yẹn wọ́n lè gbà tí lọ́wọ́ Tinubu. Ọlọ́run ọba ẹ jẹ́ àmọ́ ọwẹ́ tán fi jẹ báyìí. Bùsọ̀mọdé náà ni bíi Tọ̀yọ́ àti Tìfẹ́. Wọ́n bá dórí ipò àgbà, wọ́n dàgbà náà nù. Á sì fún ọwọ́ àgbà á fi wọ̀ wọ́n. Ṣùgbọ́n kán mọ̀ jẹ́ kí n tó ṣẹlẹ̀ nígbà kú Adétọ̀nà kó tún ṣẹlẹ̀ mọ́. Ọba tán bá fi jẹ ní ìsìn kán tètè sọ fún un ṣé sáìdì bó ló fi sí, sáìdì ló fi sí. So fẹ́ sọ̀rọ̀ àbó sọ̀rọ̀ mọ́ dórí àpèrè tán kó o ní báyìí ni o. Bó bá sì jẹ́ wípé òfin fààyè ẹ̀lẹ́ náà wípé kí ọba sí ẹ̀sìn tó bá wù ó, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ mú yàn, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ sọ̀rọ̀ àtijọba, tó sì jẹ́ pé ẹ̀yin náà lẹ́mọ̀ expect pé ẹ ṣe tí ọba bá wàjà,
ẹ lọ ka òfin dáadáa o torí ọ́fíìsì bí ọ́fíìsì ọ̀hún ni o ìlú gángan ni ọ̀rọ̀ yìí o bọ́ba tó fẹ́ jẹ ní ìsìn tó bá ti declare fún yín kó tó débẹ̀ pé mùsùlùmí lòun ó sì ṣe bẹ́ẹ̀ bá wá mú tán ẹ̀yin lẹ́yìn yan ọba bẹ́ẹ̀ bá mú tán ẹ mọ́ àwọn complain fáwọn àbí pọ́n wọ́n lé yín padà níbi tó ti ń ṣe nǹkan o ọ̀rọ̀ dọwọ́ yín báyìí o yóò yá pọ̀ ní yẹ̀lẹ́ o àárẹ̀ bára wa ṣe àníbọn púpọ̀ wọ̀wọ̀ yóò yá kò ní yẹ̀lẹ́ àdúrà wa nù bẹ́ẹ̀ náà ni á jèrè á tún fèrè jẹ̀kọ́ ire lójú owó rí kábíyèsí happy Sunday inú ọ̀sẹ̀ tuntun tá a fẹ́ wọ̀ yìí ire lábàpàdé bẹ́ẹ̀ bí òní kàn wá I love you ẹ mọ̀ bá kọ kọ́mẹ́ǹtì yín kó mọ̀ ju 5 lines lọ bẹ́ẹ̀ náà ni ẹ mọ̀ bá tẹ like yẹn ẹ mọ̀ jù pẹ́ pápákọ̀ ẹ bá fi ránṣẹ́ sáwọn olólùfẹ́ yín God bless you and I see you tomorrow peace.